word in different or diverse ways. Ọ̀rọ̀ ní oríṣiríṣi He has been speaking to the children of Israel in diverse ways. Bíbélì lẹ̀ ń kà. Tí ó ti pa àwọn wòlíì bá àwọn bàbá sọ̀rọ̀ Ó nígbà lo yẹn. àwọn wòlíì àkọ́kọ́ ni He Mósè. used some prophets, and the first prophet he used was Moses. Ó ń lo àwọn wòlíì láti bá wọn sọ̀rọ̀. He did use prophets to talk to Bíbélì lẹ̀ ń kà. them. Ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀. Wọ́n báyìí o. But now, in the last of these days, Ohun tó mẹ́kọ̀ọ́ Jésù yàtọ̀. what made Òun the lè lé teaching ìtàwọn of òyìn. Christ different Ọlọ́run is what we are ṣe looking at. system tó ń lò. God changed his Ọlọ́run wá sọ̀kalẹ̀. Ó wá From lu that of ọmọ old òkèká lára rẹ̀ to the láti new. bá wa sọ̀rọ̀. using his own son, his own very son, to speak to us. So ẹ̀kọ́ ẹ̀ gbọ́dọ̀ dá yàtọ̀. Therefore, his teaching must be extraordinary, must be quite Torí different. Ọlọ́run gan ló sọ̀kalẹ̀, ó gbọ́mọ̀ fún àìsọ̀kalẹ̀. Because it's God himself that came Kí lọ́mọ ẹ̀ ṣe down. jẹ́ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ebè. Then how ẹni tí Bíbélì ó ṣe ajogún ohun gbogbo. Ẹni tó wá ń sọ̀rọ̀ yìí, And this person speaking, òun ni ajogún ohun gbogbo. he is the owner, the lawful owner and heir of all things. So ó láṣẹ lórí ohun gbogbo. So he has authority over Bàbá ló all ń things. sọ̀rọ̀ tàṣẹ. So that's why they said that he spoke with Jẹ́ kí authority. kúkú sọ pé olórí ilé ló ń sọ̀rọ̀. He was the possessor of the family of the house. Olórí ilé ló ń sọ̀rọ̀. He was the possessor of Ebéèrú náà the ló entire sọ, ó family. lẹ́nìkan ló ń kọ́ ilé. Somebody that builds Olúwa ló a ń kọ́ house, ohun gbogbo. but it is God that builds all Ẹni tó ń things. kọ́ ohun gbogbo ló ń sọ̀rọ̀. He who builds all things is Bíbélì yẹn ń speaking. kà kò tí ì tán. Nípasẹ̀ ẹni tó dá àwọn ayé Ẹ tó máa gbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú. yẹn. Ẹni tó ń sọ̀rọ̀ yìí. This person speaking, Nípasẹ̀ rẹ̀ la dá gbogbo ayé pẹ̀lú. it is through him all the entire world was created. So tán bá ní ẹ̀kọ́ ẹ̀ yàtọ̀, ó gbọ́dọ̀ yàtọ̀. So if his teaching is different, unique, definitely it must be Ọmọ Ọlọ́run ló ń sọ̀rọ̀. because the Son of God is speaking. Ajogún ohun gbogbo ló ń sọ̀rọ̀. He is the heir of all things is speaking. Ẹni tó dá ohun gbogbo ló ń sọ̀rọ̀. He who created Okay, all now. things is speaking. Ẹni tí ṣe ìtẹ̀sán ògo rẹ̀ àti àwòrán òǹtìkára rẹ̀. Ìtànṣá ògo Ọlọ́run. He is the sole expression of the glory of Tẹ́ ẹ bá God. ti rí ẹ̀rí ògo Ọlọ́run. Once you have seen him, you have seen the glory Tẹ́ ẹ of bá God. ti rí ẹ̀rí Ọlọ́run. If you have seen him, you have seen God. Tí Ọlọ́run ẹlẹ́dàá gangan ló It sọ̀kalẹ̀ is nínú God the Jésù. Creator who came down as Jesus Christ. So ẹ̀kọ́ ẹ̀ gbọ́dọ̀ yàtọ̀. So his teaching must be Ẹ̀kọ́ ẹ̀ unique. gbọ́dọ̀ yé ni. We must comprehend his teaching. Gbàdá bá máa parí ẹ̀ níjọ́ mẹ́jọ, mo tún máa mú àwọn kókó díẹ̀. By the time we finish it next week, Kó lè yé wa some points will be wípé brought out. ẹ̀kọ́ ẹ̀ gbọ́dọ̀ kó nìyàn jọ. Ó gbọ́dọ̀ that his kó teaching ọkàn must jọ. Ó gather gbọ́dọ̀ us ní iyì together. nínú. Ó It gbọ́dọ̀ must rani lọ́wọ́. have Ó life. gbọ́dọ̀ tú ayé ẹni tò. Which must Ó gbọ́dọ̀ sọ bí Ọlọ́run organize ti the jẹ́. arrange somebody's Ó life. gbọ́dọ̀ and sọnú must Ọlọ́run express fún ènìyàn. who God is and tell us the wisdom of God. Ó gbọ́dọ̀ sọnú Ọlọ́run fún He ènìyàn. must tell the mind of God Tó to ẹni tí ò people. bá ti lè gbọ́ràn sí ọmọ lẹ́nu tí kò gbọ́dọ̀ sẹ́lẹ̀dà lẹ́nu nìyẹn. Anyone who doesn't obey the Son is not obeying Tó àwọn God. olùkọ́ni yòókù pátápátá, All other teachers, wọ́n ń gbìyànjú. they Wọn ò were lè kọjá trying, nǹkan tá a bá fi fún wọn. but they couldn't go through what they were given. Àwọn They can't akọ̀wé do more tẹ̀ than wọ́n á that. yàtọ̀. Those scribes, they have to be different. Àwọn akọ̀wé tún ń kọ́pí àwọn wòlíì ni wọ́n tún ń Even the ṣàlàyé scribes àwọn wòlíì ni. Were imitating Ìgbà the míì prophet. gan wọ́n tún They lè were wọ́n tún lè má saying what the ṣàlàyé prophets wòlíì were saying. dáadáa. Sometimes they may not be able to explain Ṣùgbọ́n it àwọn well. wòlíì yẹn, But this prophet, apáyà kankan là ń fi hàn wọ́n nípa ètò only Ọlọ́run. a part of God's plan was being revealed to them. Apáyà tá a dẹ̀ fi hàn wọ́n yẹn. And the part, Tá a bá the fi hàn wọ́n wọn ni section, wọ́n máa rí. that they were revealed to Tá a them dẹ̀ fi hàn was wọ́n the only yìí. thing they could see. Ẹni tí wọ́n gbogbo wọn ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni Jésù olùkọ́. And what they were all talking about was Jesus Àjọ̀dún Christ. ohun gbogbo yìí ni Mósè kọ̀wé nípa rẹ̀, gbogbo ìwé Mósè pátápátá ó dó lórí ẹyọ ẹnìkan. All the books of Moses, Ìfẹ̀sẹ̀ ògo Ọlọ́run, àwòrán ti kala rẹ̀ pàápàá. all the books of Moses were on one person who is the expression, the express glory of God, and who is Jesus Christ. Wòlíì Mósè dẹ̀ ni wòlíì kan ṣoṣo tí Ọlọ́run ní nínú ènìyàn. And it is prophet Moses that God had in mind for all Wòlíì man. kejì
The second prophet ìtànṣán ògo Ọlọ́run. is the expression of the glory of God, Àjogún gbogbo. the heir of all So things. nínú gbogbo Bíbélì wòlíì méjì ló wà. So in the Bible, in the whole Bible, we have just two prophets. Gbogbo àwọn wòlíì yòókù tó wá ń sọ̀rọ̀ ní All orúkọ other Olúwa. prophets that have been speaking in the name of God, Wọ́n rán àwọn èèyàn létí nǹkan tí Mósè sọ. they were only reminding people of what Moses had Wọ́n á said. tún wá máa tọ́ka sí àjogún ẹni tó ń bọ̀. Ẹni tó ń bọ̀. And they will be Tí Mósè pointing kọ̀wé to rẹ̀. the heir Ẹni tó ń bọ̀. Tí and the Mósè person who kọ̀wé is to come that Moses had written about. ẹ rí i pé àwọn wòlíì yẹn ń dìde nígbà tí Ísírẹ́lì fẹ́ máa ta sí àgẹ̀rẹ̀. And when the Israelites were erring, these prophets got up. Mósè bẹ́ẹ̀ sọ kó tó lọ. And Moses Ó ní told mò ń them before he passed on that I Ó am lọ́lọ́run going. yóò rán wòlíì kan He said, gẹ́gẹ́ bí èmi. God will send Wòlíì a kan bọ̀ prophet gẹ́gẹ́ bí to èmi. them, just like Ẹni tí ò himself. bá ti gbọ́ tí wòlíì yẹn tẹ báyìí. Anybody who doesn't listen to this prophet is already doomed. Such a person will Gbogbo àwọn wòlíì tó wá ń wá sí orúkọ Olúwa. And all other prophets that are coming in the name of the Lord. Gẹ́gẹ́ bí ìgbé ayé àwọn ọmọ Ọlọ́run ní àkókò náà la máa bá wọn sọ. According to the dictates of the behavior, the conduct of the people at that time, then God will Inú now tó ń speak ṣẹlẹ̀ to the nígbà prophet. ayé àwọn ọba tó ń ṣe àkóso tẹ́ bá rí àwọn wòlíì yẹn. If you see those prophets, wọ́n sọ tẹ́lẹ̀ nígbà they were ọba prophesying báyìí at a particular nígbà time ọba báyìí. about this certain king. So àkókò ohun tó ń ṣẹlẹ̀ lákòókò yẹn. So what was happening at that Ni time? Ọlọ́run ṣe wá ń kí wọ́n nílò tó It ń bá wọn sọ̀rọ̀. is their conduct, what they were doing. Táwa máa rán wọn létí. Send prophet to warn them Tí and Mósè remind sọ. them. What Moses Àwa máa had fọ wọn said. wípé You ẹnì will kan not be bọ̀. telling them somebody Ẹnì is kan bọ̀. coming, somebody Ẹnì is kan coming, bọ̀. somebody is coming. Kí là ń wí lálẹ́? Ẹ̀kọ́ Jésù ò lè mọ yàtọ̀. The teaching of Jesus Ẹ̀kọ́ must be Jésù ò lè unique. mọ yanilẹ́nu. It must be Ẹ̀kọ́ filled with Jésù ò lè mọ wonder. yé ni. Then we must be able. There's no way people will not comprehend Torí ẹlẹ́dàá ló ń sọ̀rọ̀. because it is the creator Àjogún gbogbo authority. ló ń sọ̀rọ̀. He is the heir of Ìtọ́jú all. ògùn Ọlọ́run ló ń sọ̀rọ̀. It's the sole expression Àwòrán of Ọlọ́run the glory of gangan God. ló ń sọ̀rọ̀. And the real expression of Fún ètò Ọlọ́run gangan ló ń gbé jáde. to bringing out the plan or program of God. Mo ti sọ. As I Àwọn olùkọ́ said, yòókù àmọ́ àmú Mósè. the other Ẹ teachers jẹ́ ká were wo talking díẹ̀. about Nù Moses. Jòhánù orí karùn-ún. In John chapter 5, Ẹgbẹ́ láti 45 through 47. Mósè John ni wọ́n 5. ní àwọn wòlíì yẹn ń tọ́ka sí. all those prophets were pointing Yes. to Moses. ẹ má ṣe rò pé Ẹ má ṣe rò pé èmi ò fi yín sùn lọ́dọ̀ bàbá bẹ́ẹ̀ ni. ẹni tí ń fi yín sùn wà àní Mósè ẹni tí ẹ̀yin gbẹ́kẹ̀lé. Ẹni tí gbogbo wọn fi mi lé láyé sọ All òyìnbó ẹ̀. what they, Jẹ́ ká sọ òyìnbó ẹ̀ 45 5:45. it is written in the book of the prophets, and they shall all be taught. Rárá o. Okay, sorry. Jẹ́ kán bá ẹ̀ka tó bá rí tó bá ti dàrú. For But put out of your mind the thought, and do not suppose, as some of you are supposing, that I will accuse you before the Father. There is one who accuses you. It is Moses, the very one on whom you have put your oath. mi ò In ìṣòro whom fi you trust. sùn. Mi I ò am not ìṣòro fi sùn. Your Ṣé ni mo accuser, wá ràn yín lọ́wọ́? but I have come Mo to wá help kọ́ you. yín kó yé yín. I have come to treat Mo wá you for you to fẹ́ kó yín comprehend. lé Ọlọ́run lọ́wọ́ ni. I want you to bring you Mi ò before wá God. rojọ́ máa yín lọ́dọ̀ Know that bàbá. I have come to Kò ṣe accuse you kẹ́ ẹ before the farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ Father. tèmi. So be patient and listen to me. Olùfisùn yín gangan lẹ sọ́dọ̀ Ọlọ́run lẹ It is your gbẹ́kẹ̀lé. accuser that you have trusted Mósè in. lẹ gbẹ́kẹ̀lé That gan ló máa Moses kó bá that you àjà trusted àlàkò abáni. in will actually destroy you is the one accusing you. Bíbélì lẹ̀ ń kà. nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́ For if you believed and relied on Moses, ẹ̀yin ìbá gbà mí gbọ́. you would believe and rely on Ẹ gba me. Mósè gbọ́. You didn't believe Wọ́n kà Moses. ká Mósè ní ẹ̀ gbà They gbọ́. were only Ó reading ní tẹ́ ẹ about bá gba Moses, Mósè they gbọ́, ó didn't lẹ̀ ẹ believe. gbà gbọ́ ẹ̀ gbà If only Mósè you had gbọ́. believed Moses, Ẹni bó ti ń you sọ̀rọ̀ would lọ́dún believe títí. me. Ẹ gbà gbà. He was speaking with authority. Bó tilẹ̀ yẹ pé and Mósè he jẹ́ didn't believe olùfisùn. Moses. Ẹ So kúkú gbàgbọ́. Moses was the accuser. Ẹ dẹ̀ gbẹ́kẹ̀lé Yes, Mósè. you didn't believe him and you relied on him. Níbi kan wọ́n ní àwọn bàbá wa jẹ mánà ní àjòjì.
In some part of the Bible, they said our father ate manna in the Mósè desert. kọ́ ló fún yín ní búrẹ́dì jẹ. And Jesus said, it wasn't Moses that gave you Bàbá manna. mi tó ń bẹ lọ́hùn ló It fún yín ní was my búrẹ́dì jẹ. father in heaven that gave you Ṣé Mósè mọ manna. kankan nípa búrẹ́dì tẹ jẹ ni? Did Moses, did he know everything about the manna you had? Ẹ̀yin náà tẹ bá ka bílẹ̀ ẹjọ́ ṣé Mósè mọ kankan nípa búrẹ́dì tẹ Read jẹ? the Bible. Is it Ìjọ tán náà fẹ́ jẹ Moses nǹkan that Mósè gave them? bínú. Even when Olúbo ló they ti said máa they rájọ. wanted to eat meat, Ọlọ́run ní kó yàgò fún then where would Olúwa you á bọ̀ find wọ́n. goat or cow to feed Olúwa them? bọ̀ wọn. Ó ní kódà God said, ó ní kì í ṣọjọ́ kan kì í ṣọjọ́ méjì it's not kì í just one ṣọjọ́ day mẹ́wàá. or 2 days Ó or 10 lóṣù days, kan but ọ̀tọ̀ọ̀tọ̀ for ló wá a fi whole máa fún month. wọn lẹ́ran jẹ I'll be giving them meat Olúwa every jẹ́ ká day. jẹran yẹn tó yẹ kó máa I jáde will make sure they eat. Màá ṣe I will fún make sure they lẹ́ran jẹ. eat this meat Ṣé Mósè mọ kankan until nípa mi? it was coming out from their nose, from their noses rather. So Ẹ̀ka I dé gave them for 1 month. ẹ̀ka dé verse 47. nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́ Bẹ́ẹ̀ni. ẹ̀yin ìbá gbà mí gbọ́. But Yes. if you do not, but if you believed and relied on Moses, you would have believed me and relied on me. nítorí ó kọ ìwé nípa ti For èmi. he wrote about me personally. Pé gbogbo ohun tí Mósè kọ All what ọ̀rọ̀ Moses mi ni Mósè kọ wrote, he wrote about me. ọ̀rọ̀ tana ni Mósè kọ. ọ̀rọ̀ He wrote Jésù. about Jesus. Ilẹ̀ fi gbọ́dọ̀ farabalẹ̀ ẹ̀ ká. That's why you have Gbogbo to ohun be tí Mósè kọ patient and pátápátá read. Jésù ni. All what Moses Gbogbo wrote ìrìn àjò Jésù ni were Mósè kọ wọ́n about lórí. Jesus. A gbọ́dọ̀ kà. So we Ó yé wa. need to read and A gbọ́dọ̀ kà. understand. We Ó must yé wa. read Kódà tá a bá and kà. comprehend. If we Inú read wa á it, máa dùn nígbà we'll tá a be bá kà. happy when we are reading it. Àṣẹ ìtọ́lọ́run sọ rẹ̀. So this Àṣẹ is what Jésù God rẹ̀. Àṣẹ Jésù saying, rẹ̀. so this is Jesus. Ó ló kọ̀wé ní èmi ló kọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mi ló He kọ̀ wrote ẹ̀ about mà me. ní. He wrote about me Lórúkọ personally, Jésù but you ẹ̀ ní didn't ṣìnà. know. In Jesus' name, you Tó àwọn olùkọ́ ní go gbogbo round. tó ń ka Mósè wọn ò rí Kristi nínú Mósè tán. Teachers of old, they didn't see Christ. Ó ní wọ́n ń kà ní ọjọ́ ìsinmi They were reading ṣùgbọ́n wọn ò rí Saturday, dáńjà òde wọn ò rí Jésù níbẹ̀. What they were reading, they couldn't comprehend. Fún because àpẹẹrẹ Jesus- ẹ̀wọ̀jọ́ tí Jésù máa tán fẹ́ tì dànù yẹn. When Jesus was supposed to be pushed Ní wọ́n máa ń lọ sínú down, synagogue. because they usually went to synagogue, Wọ́n á ka ìwé méjì náà ń kà. They will Wọ́n á ka read Mósè. Wọ́n á books. lẹ̀ kàwé wòlíì. they will read Moses and that of the prophets. Ó wá ní ẹ bá mi gbé awọ sí Bring ìwé wòlíì Àìsáyà wa. Wọ́n wá gbé fún. that started where the book Wow. of Isaiah was. Ó bẹ̀rẹ̀ sí ká Àìsáyà. Then he was reading Tó wá kà Isaiah, tán. and after you finished Ó reading, wá bẹ̀rẹ̀ sí tẹjúmọ́ wọn lórí ìjòkó. then he looked at them earnestly. Ó ní ìwé tẹ́ ẹ kà yìí That yìí o. this book you have Lónìí read, ló ṣẹ ní. that it was fulfilled, it is fulfilled in your eyes today. Inú bí wọn. And they were hungry. Ọmọ Joseph kọ́ rè. Is it not Joseph's son? Joseph kọ́ làbúrò rẹ̀ àti àwọn arákùnrin ẹ̀ gbogbo kọ́ là mọ̀. We Yeah. know Joseph and all other siblings. Lẹ́ni àmì òróró. Is it the beloved? Torí wọ́n ti ń sọ pé ẹni àmì òróró ń bọ̀ ẹ̀mí àmì òróró ń bọ̀. That the beloved. Lónìí. The anointed one Bí is mo ṣe coming. dúró yìí That lónìí. today, as I am Bẹ́ẹ̀ ṣe ń wò standing, ìwé mímọ́ ti ṣẹ àkọọ́lẹ̀ ẹ̀ ti ṣẹ. the scriptures have been fulfilled. Inú wa bí wọn. And they were united. Wọ́n wá fà á. Then they pushed Wọ́n him. ti gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sórí They òkú. were pushing him to the spot where he will fall Ẹni bá down. dórí òkò yẹn ò lè là. That when, if Kò lè you là. go to that Torí man àjìnìbùdó wà ń bẹ̀. Kíkó kúta ní báyìí. and it's full of Wọ́n gbé dórí òkè. stones, Wọ́n ní ká taari ẹ̀ dà. then they wanted to push him Bíbélì ní headlong. ó kọjá láàrin wọn ó ṣe But kẹ́kẹ́. he passed through them Torí and àkókò rẹ̀ went ti tó. away. Lójoojúmọ́ ó máa kọjá láàrin wọn ó Every máa bá day tirẹ̀ lọ. you be passing through the enemies and go your own way. Jesus. Ṣé àwọn pé kò ó fi wọ́n lẹ̀? So Wọ́n he left them. kò bá wọn jà. He didn't fight Mo ń them. wo gan pé bí wọ́n ṣe mú Jésù gòkè yẹn kò sọ̀rọ̀. Wọ́n That ti lọ. I was Torí even looking at àgùnkè how yẹn they nígbà brought tá a lọ him to the Ísírẹ́lì mountain. wọ́n ti gòkè yẹn. Then he was pushed to that Kò dẹ̀ sọ̀rọ̀. mountain Wọ́n rọra ń and he lọ. didn't Wọ́n ti lọ talk. kò sọ̀rọ̀ ó ń wò wọ́n. He was just looking at them. Ẹgbà mi Ọlọ́run lè máa wò wọ́n ká máa Sometimes tàtú ọwọ́ wọn lórí ayé might rẹ̀. be looking Kò at them kò for dáàbò. them to do anything they Kò lè like. fi ọ́ sílẹ̀ fún But yẹ̀kẹ́. he can never Kò forsake lè you gbé ọ lé to ọ̀tá suffer. lọ́wọ́. He can never Wọ́n ti gòkè hand you over yẹn. to the enemy. Àwa gan náà gùn ní ẹ̀ka tó gùn níjọ́ tá a lọ Even náà. when Ó dẹ̀ yéje kó ti dá Daddy ìyẹn and torí wọ́n ti mommy went ojú ọ̀nà bẹ́ẹ̀. there,
girigiri ló máa rí nígbà yẹn wọ́n ti dúdú ọ̀nà tí tọ́rìsì ń gbà lọ bẹ̀. náà mọ̀ lórí òkè tán o. On getting to that mountain, wọn ò lè ṣe nǹkan kan. they couldn't do anything. ọ̀tá ò ní rí nǹkan mú nínú ayé You rẹ. do not have anything or any foothold on your so life. kò lè mọ sọ̀rọ̀ taṣẹ́taṣẹ́. There's no way we don't talk with torí òun somebody ni ẹni náà. because he is the real one. wọ́n máa jẹ́ kójú ẹ̀ dàrú o. wọ́n ń pariwo ẹ̀ tó bá ti ka gbélé If you farapa. read kẹ́bà ti yí ọ. whenever you are reading it, just be patient. padà sí májẹ̀mú Even tuntun. if you don't understand it, go tó bá back ti to ka májẹ̀mú tuntun tó bá yá the New ayé ọ. Testament. gbogbo And tó wà when you bẹ́ẹ̀ read it, pátá you will understand it. ó ti lè ló yí ọ. That is written Orí there, ẹnìkan you may ló not ṣe kéde. understand, but it is Tàlẹ́ on ẹni one yẹn. person. That is on Jesus. shout hallelujah. Hallelujah. shout hallelujah. Hallelujah. John chapter 7 ẹ jẹ́ ká gbé lẹ́sẹ̀ káàdùn ká gbọ́ díẹ̀ lẹ́nu bàbá òun fúnra ẹ̀. Let's hear John a few. 7 ẹ̀bẹ̀ ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. ẹnu sì ya àwọn Júù wọ́n wí pé ọkùnrin yìí ti ṣe mọ ìwé. ṣé ẹ rí The bẹ́ẹ̀ yìí? Jews kọ́ ẹ̀kọ́. The Jews were astonished. They said, how is ìdí it wo náà that fi this béèrè man béèrè has ká dán. learning ní scripture? nítorí náà Jésù dá wọn lóhùn. no ọkùnrin ṣe mọ ìwé ká dán. nígbà tí kò kọ́ ẹ̀kọ́. kárí. When he has never studied, kò lọ sí skul rábì he didn't kankan. go to rabbi school. kí mo ní kò jẹ́. He didn't go to rabbi school. ṣé mọ̀ pé Paul ní Paul mo said kẹ́kọ̀ọ́ that I ní learned, abẹ́ I studied olùkọ́ni tí gbogbo yín mọ̀ tí ṣe Gamaliel. Gamaliel. kò lọ skul anybody. But he didn't go kò kọ́ kéwù kí mi ló lédè kò kọ́ kéwù. He didn't kò kọ́ bá ń learn. ṣe ń ka kò kọ́ nǹkan kan He kò didn't sẹ́ni learn kan tó lè sọ pé anything from any wọ́n á school. béèrè nígbà tó kí ló But ṣe they were now mẹ̀kọ́. asking now, how Níbo ló lọ? did he teach teaching? Where did he study? ẹ̀fọ̀ fẹ́ gbà mí kéèyàn bá ń sọ̀rọ̀. So sometimes when Yeah, somebody man, wonder is if we- speaking, people will be bídẹ̀ wondering, bídẹ̀ mọ́ ti yàtọ̀ nìyẹn. and that is some where ministers of God could be that talking. of the Holy Spirit you will is think different. that they are graduates or professors tí wọn ò tẹ yunifásitì. There are some Tí mo ní wọ́n teachers ṣe. that will be teaching ee o as if ìwé they dáa went to university or seminary school. èdè kan máa máa tó a máa wọ́ndà ẹ̀ pé Because kí náà ṣe mọ the terms to be using will be quite different, and people will be surprised. They will be ọlọ́run ló amazed. máa fi ń kọ́ọ̀yàn ẹlòmíì a máa sọ̀rọ̀ a máa sọ nǹkan míì tí wà nù mẹ́sìn wọn a máa béèrè. Some people, somebody Is he a will medical be doctor? teaching, Doctor? talking about some terms in that ọlọ́run nìyẹn that one, ọlọ́run nìyẹn. and kí ló ṣe mọ̀ ọ́? it's God. kókó kan là How ń did he tẹnu know mọ́ ẹ it? má gbàgbé How o. did he know it? wọ́n ló ń sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ That he àbí was bẹ́ẹ̀ kọ́. speaking authoritatively. Èèwọ̀. He was wọ́n ní speaking- ọ̀rọ̀ tó ń sọ ẹnu ń yà wọ́n sí ọ̀rọ̀ rẹ̀. They were amazed ipò bí ni wọ́n ti tún wò what he pé was saying. kó lọ márùn-ún ètè wá Then where did he come from? Where did this man come kó from? lọ skul rí náà ọ́. He didn't go to any school Bíbélì lẹ̀ ń kà. before. nítorí náà Jésù dá wọn lóhùn. And Jesus answered them by saying, ó sì wí pé ẹ̀kọ́ mi kì í ṣe tèmi my teaching is not my own, bí kò ṣe ti ẹni tó rán mi. but of he ẹ máa rí ní sent gbogbo me. ìgbà bó tilẹ̀ jẹ́ pé ìkànnì You see pẹ̀lú many bàbá times, a though máa he bu swore ọlá with the fún Father, bàbá he will ẹ̀kọ́ always ọ̀gbìn kẹ́sì honor ẹni tí ó ṣe kéde Father. òfin ọ̀ràn. bí ẹnikẹ́ni bá fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀ If any man desires to do his will, yóò mọ̀ ní ti ẹ̀kọ́ náà. ẹni will bá fẹ́ know. ṣe ìfẹ́ bàbá tó bá ti Anybody kú wants to lábẹ́ do the Jésù. desire- the will of God. ẹ̀kọ́ náà a ṣe kí ni o àyè ẹ̀kọ́ náà ò jẹ́ yọkan ẹ̀kọ́ such a Jésù person kí ni will mo gbé comprehend the teaching. ee o The ẹ̀kọ́ teaching bí of- Jésù ṣe máa kó òyìn padà dọ́dọ̀ Ọlọ́run. Teaching about how Christ will bring Ojú people bẹ́ẹ̀ back o. to God. ọ̀nà tí a padà dọ́dọ̀ Ọlọ́run That ẹ̀kọ́ the way to go back to God is téèyàn the á padà teaching di aláṣẹ ẹ̀kọ́ of Jesus. Jésù. How man will become bẹ́ẹ̀ yẹn ti máa authority. ní ìrẹ́pọ̀ padà pẹ̀lú How to Ọlọ́run. have a padà relationship dọ́mọ. with God and olè with tí ọ̀tá jà son to ntọ́ta jí gbé tí a dà to padà serve. fọwọ́ rẹ̀ ẹ̀kọ́ Jésù. before the Father. And what the devil has stolen from man, how ló man dẹ̀ is going to kéèyàn tó restore dẹ̀ it. ẹ̀kọ́ ló sì máa sọ All wípé these are Jésù teachings wọn á of kú Jesus. á sì kú That the tí ó teaching straight jíǹde on tó bá will ti die, jíǹde á fà yẹn he padà. will be buried, and he will resurrect. fún ẹni bá fẹ́ ṣèfẹ́ Ọlọ́run á Anyone padà who wants to mọ do the ẹ̀kọ́ will of yìí God will be patient with teaching. tí ó ń yé wa ẹ̀ka bẹ́ẹ̀lì. bí ẹnikẹ́ni bá fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀ If any man desires to do his yóò mọ̀ will, ní ti ẹ̀kọ́ náà. he will know have the needed illumination to recognize
and can tell for himself, ìyẹn ni pé ìmọ́lẹ̀ àtàn sọ́kàn rẹ̀. meaning that Ọlọ́run á gbé ìmọ́lẹ̀ látọ̀nù wá tàn mọ́lẹ̀ sí ọkọ rẹ̀. Tára ẹ̀ bá balẹ̀. Ọlọ́run ló ń fẹ̀kọ́ yé ni. Ojú ọkàn rẹ̀ amálẹ̀ wà. Ojú ọkàn rẹ̀ amálẹ̀ wà. light of his Á kọ heart, ọ̀rọ̀ náà sí àyà rẹ̀. and that's what will be inscribed in his heart. Bíbélì lẹ̀ ń kà. bí bá ṣe ti ọlọ́run tàbí bí èmi bá ń sọ ti ara mi ẹni Whether tí I'm speaking from God or whether I am speaking from myself and of my own accord or on my own authority. ẹni tí ń sọ ti ara rẹ̀ ń wá ògo ara rẹ̀ He who speaks on his own authority seeks to win honor for himself. ṣùgbọ́n ẹni tí ń wá ògo ẹni tí ó rán òun But- ni olótìtọ́. But he who seeks 24 ní kẹ́ ti the dúró. glory and is eager for the honor of him who sent him, he is true. kò sí àìṣòdodo nínú rẹ̀. And Right. there is no unrighteousness or falsehood or deception in Kò him. dẹ̀ sẹ́nìkan láyé tí àìṣòdodo ò sí nínú rẹ̀. And there is Jésù no one nìkan without ló lóòótọ́. righteousness. Tí àìṣòdodo ò sí nínú rẹ̀. It's only Tó kò lè máa sọ̀rọ̀ pẹ̀lú who ìgboyà. has Ẹnu ẹ̀ ò lè máa there is kọ́lẹ̀. no righteousness in him. Mósè kò wá fi òfin fún yín Did not Moses give you the law? kò sí ẹnikẹ́ni nínú yín tí ó pa òfin náà mọ́. And yet, not one of you keeps the Ẹ law. bẹ́yìn. èyí ṣe tí ẹ̀yin fi ń Ẹ wá gbọ́ ẹni ọ̀nà sùúrù. láti pa mí. Why do you seek to kill me? Kò for sí not keeping it? ẹnikẹ́ni. There is no one. Àbẹ́ gbọ́. Gbogbo èèyàn ni arú. arúfin. All men Kò sí are ẹnìkan lawbreakers. tó pa òfin náà mọ́. There is no one who kills. Ṣé ẹ wá lè dọ̀dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni? Can you get to God like that? Ẹ ò pa á mọ́. So gbogbo ní arúfin ni yín. So you are all Gbogbo yín lawbreakers. ti sọnù. You Kí are ni àwọn fẹ́ fàmílẹ̀ already lórí? gone Bíbélì lẹ́ ń astray. sọ̀rọ̀ You are jáde. lost. ìjọ ènìyàn dá àwọn sì wí pé ìwọlé ẹ̀mí èṣù ta ni ń wá ọ̀nà láti pa ọ́. The crowd answered him, you are possessed by a demon. Ẹ wo Who bí seeks bẹ́ẹ̀ to ṣe jáde. kill you? Jésù dáhùn sí fún wọn pé Jesus answered them, kìkì sí àmì kan ni mo ṣe I ló did sì wá one gbogbo word, yín. and you all are astounded. nítorí èyí ni Mósè fi ìkọlà fún yín Now Moses established circumcision among you. kì í ṣe nítorí tí í ṣe ti Mósè ṣùgbọ́n ti àwọn baba. Ìyẹn ni So, pé it did not ìkọlà originate gan with Mósè kọ́ ló ní. Even Àwọn Ábúráhámù ló ní ìkọlà. that the teaching of circumcision Àwọn was bàbá lẹ teaching lórí of bẹ́ẹ̀ Moses, bíbélì yìí o. But- Mo sọ pé torí pé ìkọlà jẹ́ tọlọ́run. Ìkọlà jẹ́ ti àwọn wo. us of God. Èé o. àwọn baba Àwọn It bàbá was of the Patriarchs. fathers, the patriarchs. Pétìà. So Mósè kẹ́kọ̀ọ́ bí ẹni. Ó gbà lọ́wọ́ àwọn bàbá ló kọ́ sínú òfin. Ẹ wá ń jà sí. Mósè We are kọ́ now ló ní. fighting. Àwọn bàbá ló ní. It Ìkọlà was- gan ti wá kófì ó tó dé. It was from the Wọ́n patriarchs, fẹ́ the pa mí. previous patriarchs. nítorí náà ẹ sì ń kọ ènìyàn Ẹ wo bó níjà. ṣe ń sọ tọ́tọ́rìtì ẹ jọ̀ọ́. Ṣé It was ẹjọ́ ṣé taking authoritative. Mósè gan ìbá kúkú ọ̀nà torí Even ìkọlà. Moses would have Kí mo ní died ìbá ṣe? Ee o torí ìyàwó ẹ ọ̀yàwó ọmọ méjì tí ìyàwó ẹ bí. because of the Níbi two tó bí wọn sí children. wọn ò kọ́ wọn nílà. Ìbọn. Òkúta They were not òkúta bẹ́ẹ̀ circumcised. òkúta ni ìyàwó ẹ gbẹ́. But his wife used Ọlọ́kùnrin stone, ẹlẹ́jẹ̀ sharp stone. lọkùnrin kíákíá ló tètè gbọ́n ọmọ ọlọ́mọ là lọ́wọ́ ìparun àwọn ọmọ ọlọ́mọ Then ìgbà he kúkú yà. rescued the children from So Mósè gan destruction. ọmọ kankan nípa Even ẹ̀. Moses didn't know anything about Ìkọlà it. jẹ́ ti Abraham Isaac àti Jacob. So that issue of circumcision was for Akọlà from ni wá. the previous patriarchs, Abraham, Isaac, and Jacob. Lẹ́nìkan ló ní ìkọlà Mósè So kọ́ ló ní this ìkọlà. circumcision Àwọn bàbá la fún wasn't láti from ìkọlà. you. Èdìdí wasn't Paul pè ní from Moses. èdìdí òdodo. It was the spirit of Ọjọ́ Abrahamu righteousness. ní nígbà tó wà láàláì kọlà. That faith that Abraham had Ìgbàgbọ́ when he tó was ní still nígbà tí Abrahamu jẹ́ láì kọlà. uncircumcised. When he was uncircumcised. Òmùrí kan inú mò ń kà. So Paul ń fọ ọ̀rọ̀ ẹ̀kọ́ là á dasẹ́ pé kò ní was ìkẹ́kẹ́ talking ṣe about pẹ̀lú ìgbàgbọ́. that it Kò ní doesn't have ìkẹ́kẹ́ anything ṣe to do pẹ̀lú with faith. ìgbàgbọ́. It doesn't have anything to do with faith. Kábíyèsí so bàbá ń sọ̀rọ̀ tàṣetàṣe. Ẹ ti dé 24. nítorí náà ẹ Yes. sì ń kọ ènìyàn ní ìlà ní ọjọ́ ìsinmi. Ẹ̀hẹ́n. bí ènìyàn bá ń gba ìkọlà lé ọjọ́ ìsinmi kí a má bàa rú òfin Mósè Ẹ̀hẹ́n. ẹ àti ṣe ń bínú sí mi nítorí mo mú ènìyàn kan lára dá sáká lé ọjọ́ Ó ìsinmi. da gbogbo ẹ̀rù wọn lórí. ẹ má ṣe ìdájọ́ nípa òde ara. Ẹ̀yin bọ́ìsì ní pọ́blẹ́mù o ọjọ́ Sunday àbí Sátidé Saturday. ẹ̀ ń kọlà abẹ́ ẹ̀ kọlà You circumcised. tó bá ti jẹ́ ẹjọ́ kẹjọ
But if it is tó jẹ́ Sátidé ẹ̀ ń kọlà bẹ́ẹ̀ kọlà. Saturday, Kí ló dé tẹ̀ ń do you kọlà? circumcise or not? Why do you do Torí ẹ̀fẹ̀ ṣe Mósè. Because you didn't want to offend Moses. Ènìyàn kan ń kú lọ mo ní kó dìde nínú àìsàn ẹ̀ ń bínú. Someone was about to die and I commanded him Ẹ̀yin to gan get out of lẹ́lẹ́bí that bá jẹ́ pé situation. a fẹ́ túmọ̀ ẹ̀yin And gan you are lẹ́lẹ́bí angry. So lẹ́lẹ́bí. you are the one with Ẹ má máa demonic tòkòtò bí ẹ spirit. ṣe ń tó yìí. Don't So talk about aláṣẹ it ni this Jésù. way. Àṣẹ Jésù yóò tú ayé rẹ̀ ṣe. May the authority of Jesus. Ó láṣẹ lórí ohun gbogbo. He Ó has mọ̀ pé láti authority on ìpínlẹ̀ us. ṣe. He knows the beginning. Fún ẹni bá ti farabalẹ̀ lábẹ́ ẹ̀kọ́ rẹ̀. Anyone who is patient Ìmọ́lẹ̀ ńlá under yóò tàn sínú ayé rẹ̀. a great light will Gbogbo illuminate his life. rúdurùdu bẹ́ẹ̀ yóò kẹ́rù ẹ̀ yóò kàjá lọ pátápátá. all other contrary things. Ẹ jẹ́ ká gbé èdè díẹ̀ lẹ́nu pass rẹ̀. Kẹ́mọ̀ away. pé ó láṣẹ is an So authoritative. that let's read that little so that we know. Jòhánù that orí he has ìkẹjọ authority. a lè má John kàtàkàtà chapter díẹ̀ 8. orí kẹfà. John chapter 6. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 48. Èmi ni oúnjẹ ìyè. Èmi ni oúnjẹ ìyè. I am the bread of life. Àwọn baba yín jẹ mánà lé aginjù wọ́n sì kú. Kúkú ọ̀ràn. Your forefathers ate the manna in the wilderness and yet they died. Èyí ni oúnjẹ tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. But this is the bread that comes down from heaven. Kí èèyàn lè máa jẹ nínú rẹ̀ kí ó má sì kú. So that anyone may eat of it and never die. Èmi ni oúnjẹ ìyè nì tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. I eat myself and the living bread. Tó tọ̀ ń I sọ̀kalẹ̀. myself am the living Ẹ bread gbọ́dọ̀ dì mọ́ mi. that Ẹ came gbọ́dọ̀ down from jẹ heaven. mí. So you have to Ẹ gbọ́dọ̀ eat mú me. ẹ̀jẹ̀ mi. You must Ẹ gbọ́dọ̀ eat jẹ ẹran ara. my flesh and drink my Kò lè dá blood. fún yín tẹ́ ẹ bá jẹ mí. It cannot be Ẹ ò one lè with padà it. dọ́dọ̀ náà tẹ́ ẹ bá jẹ mí. If you don't eat my flesh, Oúnjẹ no way you oúnjẹ get tẹ́ ẹ back jẹ to God. gangan rèé. That is the food. you Mánà have to tẹ́ ẹ eat. jẹ ń jọ sí. The manna you had. Èmi gan lóúnjẹ náà tó tọ̀ ń sọ̀kalẹ̀. I was that food that came Mósè down kọ́ from ló fún heaven. yín ní mánà. It wasn't Moses Bàbá that mi ló gave fún you. yín lóúnjẹ. It Èmi was my gangan father lóúnjẹ who tó gave fún yín jẹ. you. I was the food. So you are farabalẹ̀ eating. ká ẹ lè níyè nínú ni mo ń bá yín Just be sọ̀rọ̀. patient so that you have Ẹ jẹ́ kẹ́jẹ̀ mi dàpọ̀ mẹ́jẹ̀ Let yín. my blood Ẹ̀jẹ̀ burúkú ló wà nù yín ẹ̀jẹ̀ èṣù You lẹ̀jẹ̀ have yín. evil blood Ẹ̀jẹ̀ in yín ti gba you. ìdájọ́. Your blood, your evil Ó blood dàbí has èdè tí been mo lò fún done. ẹ̀kọ́ tá a lò kọjá. A gbọ́dọ̀ wẹ̀ ní kóònù You ẹ̀jẹ̀ have ti to ká lára be yín. cleansed. Wash Ẹ̀jẹ̀ ibi lẹ̀jẹ̀ out yín. of your evil blood because that blood in you is evil. So ẹ gbọ́dọ̀ jẹ ẹran ara mi. So you have to eat Kí ẹ my dẹ̀ mú flesh ẹ̀jẹ̀ mi. and drink my Tí ẹ bá blood. jẹ́ If you do not, ẹ̀rọ ọ̀ràn ikú ìyá ni then you gbogbo are yín máa done kú. for. You will Ẹ̀jẹ̀ all yín die ẹ̀jẹ̀ ara yín ló miserably. máa pa yín. It is your own blood that will kill you. Àlàyé tó ń ṣe fún wọn. That is the So bí ẹnikẹ́ni explanation. bá farabalẹ̀ tí ò bá farabalẹ̀. If anyone Ẹni pé is nígbà tó máa parí patient ẹ̀kọ́ jù and àánú when ìjẹba he jẹ. was about to Ṣé ni wọ́n finish bínú lọ? this teaching, they all went Gbogbo àwọn ọmọ away ẹlẹ́yìn bínú lọ. angrily. They all went away in annoyance. Wákàtí méjìlá. Then it remained only 12. Mo ń fọ́ ọ́nú ẹ̀kọ́ yẹn kí mi tó ti sọ. I said it before. Yes, I'm you joke. emphasizing it as we are sitting Tí ẹ bá down. dọ̀ sípítì. If you go to hospital Wọ́n bá ní ká lọ ṣàyẹ̀wò. and you are told to do a test, Kí ni a ṣe máa mọ̀ pé ẹni kọ́ ife? how would they know that you have tuberculosis? Eéwù. How will they Kí know? ni a ṣe máa mọ̀ pé ẹni tọ̀ ṣúgà? How will you know you have diabetes? Mo sì ń sọ màá tó máa sọ kó sí. I've said it Ṣé ẹni and I gbogbo will ìsọ́ ti tẹ̀ ń gbé emphasize jáde it. pé All the dọ́tọ̀ ní results kò sí nǹkan kan. and Nǹkan doctor kan wà. said there Wọ́n is kàn sọ nothing. pé wẹ́ẹ́. That there is Ó something máa manage that yẹ. well you can still Mo ló máa manage ṣe. this. You can still manage Ew. with this. With this state You are of your managed, health, yeah. you can still Kò be sí inú managed. ẹ̀jẹ̀ kan. There is no Tí ò sí blood kòkòrò. without Kòkòrò ṣúgà tó ń pa níwà nú ẹ̀jẹ̀ rẹ̀. without Kòkòrò germs. káńsà wà ń bẹ̀. There Wọ́n á kàn wọ́n wẹ̀ ẹ́. like Ibi tó wà ní, ó sì germs manage. is in the blood that easily Kòkòrò kills. ikọ́ ó wà ń bẹ̀. There is a germ of Pàápàá àwa tí a kò tẹ̀ ṣe bàtú wa jẹ́ níbí. Kòkòrò ibà ó wà nú ẹ̀jẹ̀ everybody. malaria parasite in the Akọ̀wé blood. wẹ̀ ó sì manage. We see that, but So, gbogbo àwọn if they examine you, ikú ń bẹ nínú ẹ̀jẹ̀ everybody. there is Tí mo fọ́ nǹkan tó bẹ nínú ẹ̀jẹ̀ death everybody. in the blood of Tí a everyone. bá wẹ̀ kó òun ẹ̀jẹ̀ wọ́n ti If ká you lára are rẹ̀. not washed Tó máa from pa your ọmọ own blood, òkú àjẹ́ tó máa jẹ́ ó wà lára rẹ̀. what will heat you up is individual. Díẹ̀ ló máa wá kún. You just need, Díẹ̀ náà máa bá wa kún tó àyàwó. you just need Díẹ̀ a kékeré. few or Kí ni little mo pè? through which you now Mo become kà lánàá insane. lórí àwọn kan yẹn máa I ń read tẹ̀lé. it yesterday, Rògbòdì BBC mo ti kà mò ń kà lánàá pé BBC yesterday. àwọn tó bá ń mu ìgò bíà kan lọ́fẹ̀ẹ́ Anyone who takes one beer per week, ó dàbí ẹni tó ń mu it's like someone ó dàbí ẹni tó ń mu who's taking sìgárẹ́ẹ̀tì mẹ́wàá. 8 stick of cigarettes, Wọ́n yẹ about sẹ́kúrì 10. sàkóyè jáde ní pé àti bíà
àti Those sìgá. beer and cigarettes. Àwọn tó bá ti ń jẹ́. Those that are taking. Wọ́n fẹ́ bẹ́ẹ̀dì. They are spreading their bed to for wọ́n fẹ́ cancer. bẹ́ẹ̀dì dì. They are preparing for cancer. Wọ́n ní obìnrin tó bá ń mu bí àmárùn-ún. Who takes 5 bottles of beer or 1 per week. Ó dàbí ẹni tó ń mu It's like gírèèdì márùn-ún. Takes tó bá jókòó 5 ó dàbí ẹni tó yẹ pé stíìkì sìgá mẹ́wàá ló ń mu. For men, 10 sticks of cigarettes. Such a person is already teaching the person with cancer. And if you go to the doctor and you are tested and nothing is happening to me, I'm okay. Not know that there is death in your blood. Kò yọ ṣe tí a bá jẹ mí tí ẹ̀jẹ̀ mi dàpọ̀ mẹ́jẹ̀ yín ká fa ẹ̀jẹ̀ burúkú yín kúrò kẹ́jẹ̀ mi débẹ̀ ẹ ò lè ṣe dédé ẹ ò níye ikú lẹ́rù kiri lójoojúmọ́ You are carrying death about every day and just say that somebody just died. Ikú bẹ́ẹ̀nu ẹ̀jẹ̀ because there is death in the blood. Just like they death in the blood. But the foundation of this. Àwọn ọmọ wòlíì nígbà Sunday bẹ̀ yẹn pé wọ́n gbé bẹ̀tẹ̀ kalẹ̀ báyìí làwọn kan lọ dùtà tí ń já nǹkan wọ́n já ìwé sínú ìbẹ̀tẹ̀ wọ́n ní ikú ń bẹ nínú ìkòkò ẹ bá ń bú yẹ fún díẹ̀ wá. So gbogbo fáàrí ẹ mi ò ní kánsá o ò ní ní o. All what I said that I'm free from cancer but kí ni mo pè. You may be preparing for cancer. Eléyìí tó tẹ̀ wá wọ́n ti tẹ̀sí ẹ̀ kò ní psychiatric problem. That you are tested without any psychiatric problem. Lẹ́gbẹ̀ẹ́ òjì lè já ní kí mo ní kò lè ṣe. Jẹ́ Bíbélì dẹ̀ sọ pé wèrè wà nínú èèyàn nígbà tó ṣe kéde. The scripture says insanity indwells man when he is alive. A little bit of depression ó máa make ẹ wàá ya wèrè wàá dédé wàá gbébọn jẹ. Might make you go insane. Ṣé kìí ṣe pé wọ́n ya wèrè? That kill themselves and commit suicide. Kó para ẹ̀ láì jẹ́ kó ya wèrè. For someone to commit suicide. A little bit of depression. So just a little bit of depression. Inú akadede dàrú díẹ̀. Little bit of depression. Náà láàrú wèrè tó wà lójà. Then we just be confused and you will continue to conduct your life abnormally. And you will kill about 5 people and you commit suicide yourself. And something is wrong with that person upstairs. If you do not eat ọ̀rọ̀ ìgbàlà ó ṣètò ẹ̀sìn kò ń ṣe pé òkàn wá sí ìṣẹ̀lẹ̀ ìmọ̀lẹ̀ gbọ́dọ̀ mọ́ nínú ara ẹ̀ á balẹ̀ illumination á tàn mọ́lẹ̀ sínú ọkàn rẹ̀ á wárí ìmọ̀lẹ̀ yẹn ló máa wọnú èdìkún àtẹ̀sẹ̀ ó ní ọ̀rọ̀ Ọlọ́run ní agbára Hébérù orí kẹrin ẹsẹ̀ kejìlá ó ní agbára ó kú ju idà kéda olójú pé nítorí àná Ọlọ́run yè. Ó yè ìyè yẹn ló máa jáde nínú ẹ̀kọ́. Ó farabalẹ̀ lábẹ́ ẹ̀kọ́ farabalẹ̀ má wá ṣọ́ọ̀ṣì àwánú. Please be patient, don't just be coming to church. Pàápàá nínú ṣọ́ọ̀ṣì tí a bá kankan lọ́wọ́ rẹ̀. Especially in this church that nothing is taken from you. Àbí ẹ̀dùnlé ẹ lórí. We didn't overburden you with anything. We didn't burden you with anything. Àwọn sọ̀rọ̀ ká yí ẹ̀fẹ̀ máa dá. We are only saying something that will make your life well. Kí ni wàhálà ni? So what is the problem? Ó yè ìyè ló wà ń bẹ̀. Ikú ló wà fún ẹ̀jẹ̀ ẹnìbọ̀dì. Ó yè. Ó ní agbára. Ó sì kújú kéde. Ìdàkídà olójú méjì lọ. Àwọn ọmọ èso. And sharper than. Ó sì ń gbọ́ mi. And it's stingy. Gbogbo àwọn ọ̀rá àwọn ọ̀rá gbọ̀dọ̀gbọ̀. Àwọn ọ̀rá gbọ̀dọ̀gbọ̀. Dividing of the body and spirit. Bó ṣe máa dé wọn wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ rè wọ́n dàbí kọ́ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ ó jẹ́ kéde. That's why the that he sent his word and he heals them. Mo la ṣe máa ń sọ fún yín. That's why we do tell you if you believe it, it will be like that for you. Mo fi ní kẹ́ máa sọ fún àwọn ọmọ tẹ́ bá ti wá sọ́ba sí ní kò jókòó sábẹ́ ẹ̀kọ́.
just stand under the tree. kò ní rí mọ́. Whatever is making him afraid, he will never see it again. tó bá ti lè gbọ́rọ̀ bá ti wọlé ọ̀nà kékeré yẹn bá wà ló máa bá lọ. And life enters. That thing will disappear by its own accord. Shout hallelujah. A pé ọ̀rá àti egungun níyà. Olùmọ̀ ẹnu àti kíni o ètí ọ̀. Òun ló mọ tó ń rò. Knows what you are thinking about. Òun ló ṣẹlẹ̀ níbi tó ti ń ṣẹ̀kọ́ ni. This is what happens. Ó lè fẹ́ fa mi. They wanted to kill me. Ìgbà tó ti nínú wọn ti bínú. Once we have seen what is in there and they were annoyed that you are a witch. O mọ ohun tá à ń rò àjẹni o. You know what you are thinking about. You are a witch. You are demonic. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Oúnjẹ tó ti ọ̀run sọ̀kalẹ̀. The living bread that came down from heaven. For someone to partake in it and Ilé ilẹ̀ ẹ̀jẹ̀ tí ẹ̀ ń lè. What are you saying? We eat and die, but for this one. Òun ló fi sọ nígbà tó ń sọ̀rọ̀ nígbà tó ń bá wọn kó lè sọ̀rọ̀ pé. When he was talking. Olúwa fi oúnjẹ bútẹ́bútẹ́ bọ́ ọ yín kí ẹ lè mọ̀ pé èèyàn kì yóò wà nípa. You know that man will not be in existence only by food. Tí ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbé ni ró. It is the word of God that upholds man. Ẹni nígbà tí èsì náà fẹ́ wá tẹ̀lé. So when the devil wants to jíjẹ náà ń jẹ láyé bí wọ́n náà jẹun kó kú. Here on earth we eat. So you too eat and die. But àkọọ́lẹ̀ wá pé èèyàn kì yóò wà nípa kíni o. So it is written that man will not. So wáyè fún Bíbélì, wáyè fún by bread alone. Gbogbo oúnjẹ tó ń jẹ ikú ló ń gbé nínú oúnjẹ tó ń jẹ inú oúnjẹ ní all the ikú food we gbé. are eating there is death. Tó bá ti ṣáyé oúnjẹ ló wá, ó ti para ẹ if you come lójijì. only purposely for food you have already Ṣùgbọ́n àkàrà tó fi ọ̀run yourself sọ̀kalẹ̀. suddenly but for the bread that comes down from heaven. A ò ní kàtẹ́ máa délé kàmú kan sọ fún yín pé. I'm only telling you. Ó lè sọ̀rọ̀ aláṣẹ ni òun gan ló ń jẹ aláṣẹ fúnra ara rẹ̀. Is of the authority itself. Ẹ̀jẹ̀ Jésù àdàpọ̀ mẹ́jẹ rẹ̀. The blood of Jesus will mix with the same blood. Gbogbo ikú tó ń rù kiri. All the death you are carrying about will disappear in gbogbo ibi tó wà ní ẹ̀jẹ̀ rẹ̀ pátápátá àtàwọn ìdòkú tó wà ní ẹ̀jẹ̀ rẹ̀. All the parasites you get in your system. Ẹ̀jẹ̀ Jésù ló máa wọ dànù pátápátá. The blood of Jesus will wash them away. Bàbá fẹ́ gbéraga lọ àní ilé dáadáa ló ti jáde wá. Sometimes whenever you want to boast, you say you come from a good family. Wọ́n dà nínú ilé wa, ilé yìí. Which family is even good? Bóyá pàtàkì in your family lineage. Bàbá máa pàdé ràn kẹrùngbẹ ló máa bá wọn nídìí ajẹnìyàn nídìí ìpànìyàn nídìí ìkà. By the time you know what is happening, you know that you are from barbaric family. So before you know it, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn aṣáájú yín. Inú ẹ̀jẹ̀ ló ń gbé akẹ́dẹ́dẹ́ pàdé ọ wà máa ṣe bẹ́ẹ̀ wà máa ṣe bẹ́ẹ̀ ìyá ẹ̀ ní ọ̀nà kẹrin. Then you will be behaving like your former patriarch, your paternal lineage. Bí bàbá rẹ̀ rẹ̀kẹ́tà ṣe lo ayé wà wá bá lo ayé bẹ́ẹ̀. Your forefathers. Àìsàn tó pa wá dédé nílẹ̀ lọ́jọ́. generations you will be behaving like that. Jẹ́ kí Jésù ra yè jẹ́ ká wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ wọ́n ti kálára rẹ̀. Ìwà ẹ̀ka ló wọ́n á dédé dìde. Ẹ̀mí kì í pọ̀ sí ìpàdé níbi ayédè pàdé ọ. It will now come upon you. Àwọn nǹkan tó ń ṣe yẹn kì í ṣe wọ́n inú ẹ̀jẹ̀ ló wà. It will not you but it's in your blood. Onímọ̀ ló wà. Your blood. Inú ẹ̀jẹ̀. Mo la fi gbọ́dọ̀ jẹ́kẹ̀jẹ̀ rẹ̀ tó bá ti bà lé ọtẹ́ jẹ̀ once it comes upon you and òun náà sọ pé bí ẹnikẹ́ni bá wà nù Kristi that if anyone is in Christ is a new creature. inú ẹ̀jẹ̀ ló ti máa ṣe. It is the blood that you will begin to behave like Christ. Then you start wàá máa hùwà bíi Kristi. It is that blood. ilé tó ń wúwo wá lójú tàbí ṣe bí èdè yẹn ẹ̀jẹ̀ yẹn láwa máa mí sí ọ. something that will happen to us and we will now behave like ordinary human being. It is that blood in you. Ẹ̀mí máa darapọ̀ mọ́ wa. May the Holy Spirit accompany me. Ẹ jẹ́ ká tún gbé ẹ̀jẹ̀ ẹ̀kọ́ rẹ̀. Let's listen Jòhánù orí kọkànlá. John chapter 11. A ló ń sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́. We say ẹsẹ̀ kẹ́ẹ̀dọ́gbọ̀n authoritative. àti kẹrìndínlọ́gbọ̀n. Jésù wí fún un pé. Bẹ́ẹ̀ni. Èmi ni àjíǹde àti ìyè. Síbi òkú Lásárù rẹ̀ ni o. Ìmẹ̀nẹ̀kẹ́nẹ̀. Àjíǹde àti ìyè. Burial of death of Lazarus. Ẹni tó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè. Ta ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn láyé rí? Who has ever spoken like that before? Èmi gan ni àjíǹde. I am the resurrection and life.
Gbogbo yín retí àjíǹde mi. All of you are expecting resurrection. I am the resurrection. What brought you? That Lazarus will resurrect. Èmi àjíǹde. Resurrection. I am the resurrection. I am that life. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ìgbà tó ń sọ fáwọn ojú ṣe ni wọ́n. When he was telling the truth. Ẹ bọ́ sórí karùn-ún. Verse 24. Verse 24. Verse 24. Kàkà díẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín. Bẹ́ẹ̀ni. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́ ó ní iyè tí kò ní pẹ̀kun. Ìyèrè ni. That is life. Sí ìdájọ́. Kí ni mo pè? Iye. That is life. Ìmọ́lẹ̀ dẹ̀ ni. And it is life. Tí ẹ bá ti sọ pé agbọ́. Okay. Tí ò bá ìwọ́nú ọkàn. If it hasn't entered into your heart. Kó ẹ̀gbẹ́ná. To stay. Kó o dẹ̀ dáhùn nínú ẹ̀mí. Ògbẹ́kọ̀. And for you to answer in the spirit, you haven't. The message should be personal. It should be personal to you. Awọlé. Ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ jẹ́ tirẹ̀. Ẹ̀mí àpèmára ẹ̀. Wàá rí pé ìwọ ni Ọlọ́run ń bá sọ̀rọ̀. Right from within. Ọlọ́run ráàyè nìyẹn. Tíyẹn ò bá ṣẹlẹ̀ ògbẹ́kọ̀. As I've appealed. Tí mo lóò ṣe. If it hasn't happened yet, you haven't. Bó o kà Bíbélì bí o wọlé débẹ̀ kó o rí ọlọ́kàn sókè kó o pè mára ẹ̀. It hasn't entered into your being and you call it to yourself. Ẹnikẹ́ni tó bá gbọ́ nìyí. You mingle with it in your heart. Then you haven't heard anything. Ìyè ló wọlé yẹn. But if you. Ìyè tó dẹ̀ wọlé yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ tí ilé wọlé tó dáhùn yẹn kò ṣe lọ́nà ìṣèlú ọgbọ́n ó ní ìyè ayérayé wọn ló ní. A person has eternal life. Ìyè ayérayé lẹ́sẹ̀kẹsẹ̀ ikú tó bẹ́ẹ̀nù ẹ̀jẹ̀ rẹ̀ ajáde. Immediately the death will disappear. Ikú yẹn jáde. That death will go out. Bó dákẹ́ ní ti ara lọ́jọ́ yìí. Even if. He passed on that day. Accuser will not be able to stand before him. They will go straight to God. Bó bá ń gbàdúrà láti ọjọ́ yẹn, olùfisùn láyè tó níwájú ẹ̀ mọ́. From that time, an accuser will not be able to go before him because he has life. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ fẹ́ gbàdúrà fọlọ́ máa jẹ́ ọ̀wọ́ náà. Not that he wanted to pray. Kò fún tó kan pẹ̀lú ọ̀run àpáàdì. Nothing concerns such a person with hell. Kò tí ẹ̀ sí lójú ọ̀nà rẹ̀. It is not even in the past. Kò ní wá sí ìdájọ́. Such a person will not go into judgment. He has already passed over death into life. Torí ọ̀rọ̀ yẹn ti dàpọ̀ mọ́ ẹ̀gbọ́n. Because that word, that message, that is good. Kò ṣàkóso wa lẹ́mìí. Káfáyọ̀ bá àkẹ́kọ̀ọ́. And he set us up. And receive it, we haven't heard any message. Jésù là ń wá wá o. In church, in group, ẹni tí o bá ti ní jẹ́ kó gbọ́. Anyone that will not take you to hear, then don't stay with ẹni bá tẹ máa tú ẹ̀kọ́ ṣe fún ọ. Anybody that will teach you, don't stay with such a person. Lágbájá ló téèyàn lè ṣe tẹ́ ń wí yẹn. Àkóbá ni ẹni ọmọ àbàtì ẹ jẹ́. Torí jọ́tọ́ náà máa bá pàdé òní mọ̀. Is ready to do because you don't know the time that God will encounter such a person. Òní mọ̀ o ti fọ́ ọ́tọ̀ kẹ́kẹ́ o ti mi tó jọ́ sí ẹ. Ìjọ́tọ́ náà máa ṣàánú rẹ̀ tá a bá pàdé òní mọ̀. The time that God will encounter you and not let you on it, you will not know. Òní mọ̀ lọ àkàtà máa wo ti change. Ọlọ́run ti bá pàdé ẹjọ́ ń tojọ́ tẹ́lẹ̀ ní. But God has already encountered him because you are friends with God. So don't compare yourself with anyone. You are different. Because you don't know when your own word will come. Ọ̀rọ̀ Joseph dé Olúwa ránṣẹ́ o mọ̀gbà tí ọ̀rọ̀ tiẹ̀ máa dé. You don't know when your own word will come. Máa tó ayé tiẹ̀ ṣe. You don't know the authority that the other react your own life. Do you know? Oh, mom. N tó ń ṣe yín báyìí yàtọ̀ síra àbí bẹ́ẹ̀ kọ́. What is happening to you is quite different from another person. What is happening to me right now is not what is happening to my wife. What is happening to me is not what is happening to my children. Ọ̀nà tọ́lọ́run fẹ́ máa bá táyé kó pàdé yàtọ̀ sí ti Kẹ́hìndé. How God will encounter Táyé is quite different from the way he deal with Kẹ́hìndé. There is nothing like identical twins. Kò sóhun tó ń jẹ́ ìbejì tó jọra gan-an. Èyí lẹ́rù kó jọra wọn ò jọra. We are the ones thinking that they are identical. They are quite different. Wọ́n tó yàtọ̀. They are unique. Òótọ́. They are different. Gẹ́gẹ́ bí sáyẹ́nsì ẹ̀yìn kan ló gé sí méjì. So it is one egg that splits into two. Wọ́n ṣe wí o. According to science.
àwọn ìbejì tí ò jọra ń. those twins ẹni méjì that ni are ọmọ not mi kó jáde. identical they wọ́n ṣe wí o. they have two different eggs. ìgbọ̀n ilé ìkan ló jọra ni. but wọ́n ní ẹni those kan identical ones tó dáadáa it wọ́n á gé sí is méjì. their egg that splits into two. ó lè jọ ọkùnrin méjì obìnrin méjì. Then tẹ́ bá rí they may wọn be ẹ̀ẹ́rù pé wọ́n the same jọra. sex èké. or different sexes. tí mo ní wọ́n ṣe. but if you see them you think they are Even different. physically. They are different. ẹ̀rù kan jọra Physically you ìwọ̀n think they are dáadáa. different but if you look at them critically you know that they are yàtọ̀ sí pé different. ń tọ́ máa gbé jáde. Apart from ọpọlọ wọn ò di same. their ìrònú wọn ò di behaviour same. even their thoughts the way they think is not the same. so o má kẹgbẹ́ torí bí a ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́lọ́run jókòó tì because tí mo ló God jókòó tì is concerned tí mo ló jókòó tì the world á dẹ̀ ẹran and he will send ìyá á that máa word. bọ̀ ìgbà títí ẹ̀ máa dé o that your mọ́ home will be coming. Oh, the time ma. your home will come you might not know. o mọ́ You might not know. tó farabalẹ̀ So be kó patient. lẹ́nikẹ́ni tó bá farabalẹ̀ Anyone á who mọ is ti patient ẹ̀kọ́ rẹ̀ will á know his mọ̀ own. ìmọ́lẹ̀ Will be able amọ́lẹ̀ to sí identify his own and life will illuminate him or her. ọ̀rọ̀ ajíǹde ló sọ débẹ̀ ìgbà tó ń sọ lórí kẹjọ Talking about resurrection. orí When he kẹjọ was fifty one. saying it in kí n má jẹ́ kí yẹn gbà mí lákòókò ẹ̀ máa bá ń Chapter bàbá 8, ìjọba jíde máa bá pàdé verse ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. lóòótọ́ ni mo wí fún yín bí ẹnìkan bá pa ọ̀rọ̀ mi mọ́ kì yóò rí ikú láéláé. abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ni ẹ tún gbèdè yẹn tó I pa assure ẹ̀kọ́ you. mi mọ́. Most solemnly, I tell you, if anyone observes my teaching, ọ̀rọ̀ mi ráàyè nínú ayé ẹ̀ là ń sọ yẹn. lives in accordance with ọ̀rọ̀ my mi message, ó ti ní ìlà tó kọ sí láyà. keeps my word, ẹni yẹn ò ní rí ikú. that person Ó bínú. will not experience Wọ́n ní death. kí ló fara ẹ pè? Abraham kú. Abraham died. àwọn wòlíì gbogbo kú. All the ó ní prophets kò ní died. rí ikú. And you don't say that person will not experience kò lè death. yé wọn. They could not understand. ẹ̀ka díẹ̀ sí ẹ̀ka díẹ̀ sí. Let's read. Àwọn Júù wí fún un pé The Jews said to him, nígbà yìí ni àwa mọ̀ pé ìwọ ń lé ẹ̀mí èṣù. now we know that you are under the power of a demon. àti Right. sọ Abraham látàárọ̀ died. We be saying it. ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé wa. We have ibi just understood ibi táwọn you. ọ̀nà àdé yìí. This is very ìjọ àti good. sọ All the akànfẹ́ time we be saying this, àṣìṣe we wà are mọ̀ getting. pé We have just gangan ọ̀rọ̀ àpáàdì lọ sí wáyé lẹ́mìí. that you went from hell, you are Ìdí wo ló fi kú under lẹ́lẹ́mìí the èṣù? spell of demon. Why Yes. was he called Ìwọ sì wí Ó yá. unique person? Ábúráhámù kú Abraham àti àwọn died. wòlíì And the ìwọ prophet. sì wí pé bí But he ẹnìkan said, bá pa ọ̀rọ̀ mi mọ́ kì yóò tọ́ ikú wò kí ló ń pèrè láéláé. ẹ gan? Ìwọ àkọ́jọ́ Ábúráhámù bàbá wa lọ. Ojú are lọ. you greater than Kí our ló bára ẹ father pé? Abraham? Ẹni tí ó kú He àwọn died. àwọn wòlíì sì kú. And all the prophets died. Ta ni wọ́n fi ara rẹ̀ Who do you make yourself out to be? Who are you? Tanion. ó ti sọ fún ẹ pé èmi ni àjíǹde He has already told them that. èmi ni Resurrection and life. I tó am. máa dá wọn lóhùn kí Abraham tó wà Before Abraham was, ó tún lórí wọn rú. I I am èmi ni ẹni tí ó wà was the one mo ti wà kí ayé tó wà who is mo ti wà kí have Abraham tó been wà existed mo before ti wà kí Abraham. a tó dá ayé came to be èmi ni before tọ́tọ́ the òkú world ọlọ́run was èmi created. ni I èmi ni am the èmi creation of the God of God. hallelujah. I am. mo lè pa mo lè can sọ́dà do, láàyè I mo lè can jíríje èmi ni make alive. èmi ni èmi I ni am. mo ṣáájú ìṣòro rẹ mo ṣáájú wàhálà rẹ before your èmi ló wà tí problem, wàhálà ẹ your tó wà mo wà tí Ah, ikú tó being dé existent mo wà tí before bàjẹ́ that- tó dé èmi náà being ni existent mo mọ before ìbẹ̀rẹ̀ corruption wàhálà comes. rẹ mo mọ I òpin rẹ know èmi náà ni your problem. I am. ìdílé lórí ẹsẹ̀ rẹ ìwọ náà ni ọwọ́ rẹ ká Yes, Lord. ó wà You kí are ayé the tó one. wà You ó are wà kí able. wàhálà mi tó You wà are being existent ó wà kí before ìṣòro ayé mi your tó dé problem to be. ìwọ náà ni ó wà Existence ó mọ before òpin my láti problem ìpínlẹ̀ comes. ẹ̀ṣẹ̀ You know the end from the beginning, O Lord. ó mọ ìwọ ni Yes, you are the one. You are. orísun ni ọ́ You are the orísun source. ìyè. You are the source of life. ó wà ṣáájú eléyìí ó ṣáájú eléyìí ó ṣáájú eléyìí You are. You are. ó ṣáájú eléyìí ó mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. You know the source. You know the source, O Lord. ní orúkọ Jésù Olúwa wa. ó ní ẹ̀sọ́ fáwọn ọmọ Ísírẹ́lì pé èmi ló rán yín
ẹsẹ̀ fún Fáráò pé èmi ni èmi ló wà mo wà sọ bẹ́ẹ̀ fún Fáráò tó ti lè sọ pé èèwọ̀ ni júà sọ fún pé èmi ni àjíǹde àti ìyè èmi ló gbẹ́nu mi èmi ló wà nídìí ọ̀rọ̀ mi Ọlọ́run ló wà nídìí ọ̀rọ̀ ayé mi. Sọ fún Fáráò bẹ́ẹ̀. That I am. Tell Pharaoh. Sọ fún ìṣòro tó bá ọjà bẹ́ẹ̀ pé èmi ni ní orúkọ Jésù Kristi Olúwa wa ni agbàdúrà. Ṣàmìyàn kó kanlẹ̀. Ibi tá a parí ẹ̀kọ́ yìí sí ni mo fẹ́ gbẹ́nu lé. Ibẹ̀ náà ni ẹ̀kọ́ tó gbọ́ máa fẹ́nu sọ. Inú tó lóyún ẹ̀ láti sọ. Ẹlẹ́dàá là ń sọ̀rọ̀ ẹ̀. Ìdí tó fi ń sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́. Ìwé ẹ̀sẹ̀ yàtọ̀ pé ìdíjà jáde. The book of Isaiah says orí èdè yẹn ni mo máa parí ẹ̀kọ́ yìí. On this I will end the. Tí a parí ìwé Sámù orí òkè sí. Ìwé ẹ̀sáyà orí kẹtàlélọ́gbọ̀n 33:22. The Lord is our judge. The Lord, yes. Nítorí Olúwa ni onídàájọ́ wa, Olúwa ni olófin wa, Olúwa ni ọba wa. For the Lord is our judge, the Lord is our lawgiver, the Lord is our king, he will save us. Thank you. Ìbẹ̀lẹ̀ a máa parí ẹ̀kọ́ ìsílọ́sẹ̀ tó ń bọ̀. Kí n gbẹ́nu létí tó ṣe ń wọlé tí à ń wọlé pé. A ní Jésù ń ṣe ẹ̀kọ́. That Jesus was teaching. Bí ọlọ́gbọ́n nìkan ṣoṣo. As the only wise man. Bíbélì sọ pé. The Bible says. Kọ́rìntì kìíní. 1 Corinthians. Orí ìkíní ẹsẹ̀ ọ̀kan. 30. Mo ti fi ṣẹ̀kọ́ kan nù sọ́jí kan láìpẹ́ yìí. Ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ lẹ́yìn wà nínú Kristi Jésù. Ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n. A fi Kristi ṣe kíni fún wa. Ọgbọ́n. Àti òdodo. Ó ti tó. Yòókù mi ò fi ṣẹ̀kọ́ lónìí. A fi ṣe ọgbọ́n. He is made the wisdom. Tó ọ̀hún ọgbọ́n jọjọjọjọ ló ń sọ̀rọ̀. Kò ṣe ní sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́. He speaks with wisdom. That's why he speaks authoritatively. Ẹnìkan ló sọ. Someone says. Ó ní. Says. Yorùbá ẹ̀ lórí mo lè máa túmọ̀ lóyún. Only the teachings commend themselves to us as containing the highest of human wisdom, surpassing ancient sages and modern philosophers. Mo parí ẹ̀ lédè tèmi pé a greater than Solomon is here. Àwọn ẹ̀kọ́ náà mú ọgbọ́n tí ó tayọ ìmọ̀ tàbí ọgbọ́n ènìyàn lọ tí ó pọ̀ ju ti ọgbọ́n àdáyébá àti àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti òde òní. Ẹnu Jésù náà la ti gbọ́. Ẹni tí ó pọ̀ Solomoni ń bẹ níhìn yìí. We heard from Jesus. Nígbà tí wọ́n bèrè fún àmì. When they were asking for the sign, there is no other sign than that of Jonah. Ó láwọn kan máa bá yín jà lọ́jọ́ ìdájọ́. Á dìde sí ẹ̀yìn ìran yìí. They will rise against you, against this nation. Ó ní obìnrin gúúsù. The woman. Olóògbọ́ ti ọgbọ́n Solomoni olóògbà. About the wisdom of Solomon. Ó ní ẹni tó pọ̀ ju Solomoni. Someone who is greater than Solomon is here. Kò ṣe ní sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́. How would he not? Àṣẹ Ọlọ́run á lé bàjẹ́ ayé rẹ lọ. The authority of God will take away corruption in your life. Títú ẹ̀kọ́ ìwọ ni aláṣẹ. You are the authority. Aláṣẹ lórí ayé. You have authority over my life. Aláṣẹ lórí wàhálà mi. You have authority over my life. Aláṣẹ lórí ọ̀rọ̀ mi. You have authority over my life. Kò lè fàṣẹ lẹ́yìn rẹ. No other person can authorize anything. Apart from you, you are the only one that authorizes and stands. Ní orúkọ Jésù, Olúwa wa ni a gba àdúrà. Psalm 33, verse 9 and 10. Psalm 33, 9, 10. Ó pe mọ́ra rẹ lálẹ́ yìí. Nítorí tí ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó sì ti ṣẹ. Ó ti ṣẹ. Ó pàṣẹ. Ó pàṣẹ. Ó sì dúró ṣinṣin. Ó dúró ṣinṣin. For he spoke and it was done. He commanded and it stood fast. Ó ní èdè kan, èdè mẹ́ta la máa lò ń bẹ̀. Yes. 10. Olúwa mú ìmọ̀ àwọn orílẹ̀-èdè di asán. Bẹ́ẹ̀ni. The Lord brings the counsel of the nations to naught. Bẹ́ẹ̀ni. Ó mú àrékérekè àwọn ènìyàn ṣáàtì. Bẹ́ẹ̀ni. He makes the thoughts and plans of the people of no effect. Ó ti tó. Ọ̀rọ̀ rẹ ló máa ṣẹ mọ́ mi lára. It is your counsel. Ó sọ̀rọ̀, ó ṣẹ. Ọ̀rọ̀ rẹ ti ṣẹ mọ́ mi lára sí rere. And it
stood. Àṣẹ Olúwa ló gbé mi ró. That's already. Gbogbo ohun tó bá lòdì sí àṣẹ rẹ kó bá wí nínú ayé mi. Any other thing that is Ó ti sọ̀rọ̀, ó ti sọ. authority. Àṣẹ rẹ dẹ̀ ti jáde. To have no effect. Àṣẹ rẹ ló máa fi bá ohun gbogbo tó lòdì nínú ayé mi wí. It is the authority Aláṣẹ ni ọ́. that you will use. O láṣẹ lórí òjòjò yìí. O láṣẹ lórí ìjì tó ń bọ̀ You have lọ́dún authority yìí. O over láṣẹ lórí wàhálà yìí. You have authority O láṣẹ lórí wàhálà yìí. You have authority over O this láṣẹ lórí ọ̀rọ̀ yìí. Father, you have Àbí kò authority láṣẹ over dé? this issue. Wọ́n ló máa wí bẹ́ẹ̀. O láṣẹ lórí ọ̀rọ̀ yìí. Father, you have. O láṣẹ lórí ogun tó ń bọ̀ lọ́dún. O láṣẹ lé lórí. Authority over this battle, Lord, over this thing that Ní is orúkọ happening to me, Jésù Lord. Kristi, Olúwa wa ni a gbàdúrà. Amen. Èèmà sọmọ pé kẹ́kàn ṣáàkì tó máa rántí ìbọn ṣàkàbùlà You know that day. tó bá fẹ́ ìbọn yẹn láti If you want to use that day wá gun, ti kí dáadáa you would have o ti fi put àhàyà sí o fi your káàpù sí thing, o wá fi police. kíní sẹ́nu ẹ̀ báyìí o wá èèmù báyìí. you cock it, then you aim. It will just sound. Boom. Ẹran adé lọ ọ̀tẹ́. Gbogbo ìmọ̀ ẹni bí lórí ayé mi kó máa ṣáàkì pátápátá. Torí àṣẹ ìtẹ́ ló gbé mi wò. Wicked should be of no Gbogbo effect ìmọ̀ upon my àwọn life. ẹni bí lórí ayé mi All kó the máa ṣáàkì. counsel of the wicked over my life will be of no effect. Torí àṣẹ ìtẹ́ nìkan ló máa Because dúró. it's only your Aláṣẹ ni your ọ́. authority that will Ó ń help. sọ̀rọ̀ You tàṣẹ speak tàṣẹ. authoritatively. Àṣẹ rẹ ló gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lára. Your authority Àṣẹ ènìyàn must kò ní help. dúró. The authority of Àṣẹ God ẹni will bí not yóò help. ṣáàkì. All Yóò these ṣáàkì. authority Ọ̀rọ̀ will tó not sọ kò ní help. dúró. All the words Ọ̀rọ̀ will tó not sọ kò ní fi ẹsẹ̀ múlẹ̀. In the all name of other Jesus. utterances of the enemy will not stand. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. Amen. Ẹni tó pọ̀ ju Sólómọ́nì ń bẹ níhìn-ín. Jẹ́ ká ka Someone is Bíbélì. greater than Solomon Mo fẹ́ ká fi is kókó here. kan ká fi kókó kan ké pe Ọlọ́run. First King chapter 10. Ẹ farabalẹ̀ ká. First King ìkíní àwọn ọba orí ìkẹwàá ẹsẹ̀ ìkíní sí ìkẹjọ tá a bá ra yà á kà 23-24 bí a nígbà tí ayaba mo sẹ́bà fẹ́ tó lò gbọ́ kankan bẹ̀. kìkì Yes. Sólómọ́nì ní ti orúkọ Olúwa ó wá láti fi àlọ́dàn wò. When the queen of Sheba heard of the constant connection of the famous Solomon with the name of the Lord, she came to prove him with hard questions. With what? Hard questions. With problems. what? Hard Àwọn questions. Problems. béèrè tí ẹnikẹ́ni ò lè dáhùn láyé. The question that no one can Tó le ohun tó le ohun tó ṣòro Riddles. ohun tó rújú Riddles. ohun tí Problems. àdìtú ọ̀rọ̀ tí ò ṣeé tú. Riddles that cannot be solved. Kọ́lẹ̀ ló gbé wa sọ́dọ̀ Sólómọ́nì. He brought him Bíbélì lẹ̀ ń to kà. Solomon. ó sì wá sí Jerusalem He pẹ̀lú came to ẹgbẹ́ ńláńlá Jerusalem with a very great train, ìbákasí ẹ tó ru tùràrí with camels bearing spices, àti ọ̀pọ̀lọpọ̀ wúrà very much gold, àti òkúta iyebíye. and precious stones. nígbà tí ó sì dé ọ̀dọ̀ Sólómọ́nì When she had come to Solomon, ó bá a sọ gbogbo èyí tí ń bẹ lé ọkàn rẹ̀. she communed with him about all that was in her mind. Sólómọ́nì sì fi èsì sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Solomon answered all his questions. kò sí ìbéèrè kan tí ó pamọ́ There was ọba tí kò nothing easy sọ fún un. from the Gbogbo things hard she questions tó explained gbé to wá her. ló ní ìdáhùn. All the hard Ẹni questions tó that ju she Sólómọ́nì was bẹ nínú answered. Someone Orúkọ rẹ̀ ní answered that Jésù. Solomon is here. Ìdè His lórí ẹsẹ̀. name is Jesus. Orúkọ rẹ̀ ní Jésù. His name is Jesus. Ó ju Sólómọ́nì lọ. You are greater than Ó Solomon. bẹ níhìn. You are here. Gbogbo ọ̀rọ̀ àdìtú. All riddles. Onídàhùn sí láyé You ọjọ́ have òní. questions. Ọ̀rọ̀ ilé ìgbọ́dọ̀ ní dáhùn. This issue of mine. Tẹ́lẹ̀ olójú. Hard This questions. one is not difficult for you. Hard questions in my life. Oh, gbogbo àwọn. Eléyìí le jù fún mi. Ó lé nínú ayé mi. Ó lé nínú ìdílé mi. These are questions. Àwọn my ẹgbẹ́ life, tíwájú my Olúwa family. Olúwa yóò dáhùn sọ̀rọ̀ rẹ̀. Eléyìí le jù fún mi bàbá. This is too difficult for Ó me. dẹ̀ ní dáhùn sí. And you have answers to that to it. Mo ní kó You gbàdúrà can fúnra solve mi it, o. O Lord. Mi ò mọ ohun tó le jù fún ẹ tọ́wọ́ rẹ ò ká o. It is too difficult for you. The questions were answered. Olúwa. The questions were answered. Eléyìí le jù fún mi bàbá. Ọwọ́ mi ò ká. Ọwọ́ mi ò ká. You have an answer. Èmi ni ò nánsà. Èmi ni ò nánsà. Èmi ni ò nánsà. Èmi ni ò nánsà. Èmi ni ò ní dáhùn sí bàbá. Ó ní dáhùn sí. Ó ní dáhùn sí olùgbàlà. I've been talking to you about this case. Ó ní dáhùn sí. A greater than Solomon is here. A greater than Solomon is here.
A greater than Solomon is here. A greater than Solomon is here. Ayaba ṣẹ́balẹ̀ lọ́dọ̀ rẹ pẹ̀lú ayọ̀. Mo gbọ́dọ̀ lọ lé pẹ̀lú ayọ̀. Onídàhùn sí bàbá. Onídàhùn sí bàbá. You have the answer. You have the answer. You have the answer. Very hard question. Mo lélẹ̀ ilé jù fún mi bàbá. Ó kọjá agbára mi. Ó kọjá ìmọ̀ ìjìnlẹ̀. Ó kọjá ọgbọ́n orí mi. But the answer is in your hand. The answer is in your hand, O God. Too difficult for me. Too difficult for doctors. Too difficult for doctors. But it's not difficult in your presence. You have an answer to this case, oh God, in the name of Jesus. You have an answer to this case, oh God, in the name of Jesus. The answer is in your hand, oh God. I'm not taking no for an answer. I'm not taking no for an answer. Ó dáhùn gbogbo ìbéèrè ayaba. Ó dáhùn gbogbo ìbéèrè ayaba. Ó gbọ́dọ̀ dáhùn ti Peter owó ẹ̀yẹ. Wàá dáhùn sọ̀rọ̀ ìdílé mi. Wàá dáhùn lórí ọ̀rọ̀ yìí Olúwa tí mò ń ké lọ́sọ̀ tí mò ń ké lóru. You have the answer. You have the key. You have the answer, oh God, in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. This is a hard question. It's a hard question. It's a difficult question. It's a difficult question. You have the answer in the name of Jesus. Kò lè jù fún ọ o. Àṣẹ rẹ ni o bàbá. Ìdáhùn wa lọ́dọ̀ rẹ olùgbàlà. Èmi ni ò ní dáhùn sí o bàbá. Ìdáhùn bẹ lọ́wọ́ wọ Jésù olùgbàlà. Mi ò gba náà lọlé o. Ayọ̀ ni ayaba fi lọlé o bàbá ayọ̀ mo máa fi lọlé ní alẹ́ yìí Olúwa in the name of Jesus. Ó dẹ̀ tẹnumọ́. Ó lẹ́ni tó ju Sólómọ́nì ibẹ̀ níhìn. Wọ́n lẹ́ni tó ju Sólómọ́nì ibẹ̀ níhìn. A greater than Solomon is here. If Solomon did it, you will do better. If he did it, you will do better. Èmi ni mi ò mọ nǹkan tí mo máa ṣe bàbá. Mi ò mọ̀nà tí mo máa gbà. Ṣùgbọ́n ìdáhùn bẹ lọ́dọ̀ rẹ. Ìdáhùn bẹ lọ́dọ̀ rẹ. Ìdáhùn bẹ lọ́dọ̀ rẹ. Ní orúkọ Jésù. Olúwa ni mo gbàdúrà. Bẹ́ẹ̀ náà lórí. Torí ìdáhùn bẹ lọ́dọ̀ rẹ. You will do better than Solomon. If Solomon could give solution to that woman, hard questions. Tí ọkàn rẹ̀ fúyẹ́, ó fayọ̀ lọlé. Ẹni tó ju Solomon ibẹ̀ níhìn. You give us the best tonight. Amen. We shall know what to do. Amen. Ọ̀nà tẹ́ ẹ gbà ẹ mọ̀. Amen. Bẹ́ẹ̀ ṣe ẹ bẹ̀rẹ̀ sí. Amen. Ìdáhùn ti dé. Amen. Yorùkọ Jésù mo gbàdúrà. Amen. Tó a bá ń kà á lọ, ẹdẹ́lẹ́ fi àwọn ẹsẹ̀ yẹn sí. Ẹ rí i pé ẹ ti ẹ̀ka débi pé ayọ̀ lọ́bìnrin yẹn fi lọ dé. Ayọ̀ tó ló ń ká lọ́ọ̀kú lọ. With joy. Ọ̀rọ̀ rẹ̀ ayọ̀ fi lálẹ́ lórúkọ Jésù mo gbàdúrà. Your own solution to your problem will come. Ìdí ẹ̀ ni pé Why? ìwé òwe ní òun gan ni ọgbọ́n. Because the scripture says Òun ni the ọgbọ́n. wisdom. Ó ní nípa tèmi làwọn ọba ń jẹ. That by Orí kẹjọ the king ìwé òwe ẹsẹ̀ kejìlá. Ẹ jẹ́ àkàdé ẹ̀ ń bẹ̀. Ìwé òwe orí kẹjọ Proverbs chapter 8. ẹsẹ̀ kejìlá. Kí n má kan dúdú. Proverbs 8:12. Èmi ọgbọ́n ló ń bá ìmọ̀ye gbé. Bẹ́ẹ̀ni. Èmi ìmọ̀ sì rí ìmọ̀ye ìrònú. Máa kà á. Ìbẹ̀rù Olúwa ní ìkórìíra ibi. Bọ́sẹ̀ ẹsẹ̀ kẹrìnlá. Tèmi ní ìmọ̀ àti ọgbọ́n. Mo ní àyè counsel and sound knowledge. Èmi lé òye. Èmi lé agbára. I have understanding, I have might and power. Gbogbo agbára wà lọ́wọ́ rẹ̀. Kí mo bẹ wíwẹ̀ wà mẹ́ta. Gbogbo agbára wà lọ́wọ́ rẹ̀. Gbogbo agbára wà lọ́wọ́ rẹ̀. Gbogbo agbára wà lọ́wọ́ rẹ̀. All might Gbogbo and agbára wà power are lọ́wọ́ in rẹ̀. your hands. All might Agbára and òsì power lọ́wọ́ are in your ẹ̀dá. hands. Agbára òsì So lọ́wọ́ all the ènìyàn. power of might. Agbára òsì lọ́wọ́ èṣù. The Gbogbo agbára power wà of lọ́wọ́ might rẹ̀. are not in the hand of Gbogbo devil. agbára wà lọ́wọ́ rẹ̀. All might and power are in your hands. Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Máa ka Bíbélì, à ń kà mo fẹ́ kó yé wa ni. Ó yá. Èmi ọgbọ́n ni ó ń bá ìmọ̀ye gbé. Bẹ́ẹ̀ni. Èmi ìmọ̀ sì rí ìmọ̀ye ìrònú. Ìbẹ̀rù Olúwa ní ìkórìíra ibi. Máa kà á. Ìrera àti Wọ́n ti ìgbéraga. bá 22 mo ti kánjú. Olúwa pèsè mi ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀. Bẹ́ẹ̀ni, máa kà. Ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́. Kí Ọlọ́run tó dáṣẹ́ kankan. The Lord formed and brought me wisdom forth at the Wọ́n lọ beginning dá of mi, his ways. ó ti pèsè mi kalẹ̀ mo ṣe wà. Kó And tó he has níṣẹ́ prepared kankan me láyé. beforehand before he did anything.
in the world. láti ayérayé. Ó ṣáájú ìṣubú ènìyàn. láti He was before the fall of man. tàbí kí ayé kí ó tó wà. Kí wọn tó ní kòkè ó wà. High wisdom was inaugurated and ordained from everlasting. Àti bí mi. nígbà tí kò sí orísun tí ó kún fún omi. Kò níwọ̀n kò láàdá mi o. When Tó omi ò tí ì sí níbi I kíbi. was brought forth. Omi òkú tó ń ya tó ń boni mọ́lẹ̀. Ẹ ò tí ì da. Ìgbà tó mi òkú ya bọ̀. Ó lé mi ní mo sọ fún pé ibi tó máa I tó have sí been in nìyí. existence. Ìbéèrè tàbí I was the one that ta ló ní kó put- dúró? Ta ló ní kó mi òkú dúró kó má yá? Èmi ni mo sọ pé ibi tó máa mọ nìyẹn. kí a tó Who fi commanded dí àwọn òkè ńlá the sọlẹ̀. sea not to cross over its boundary. bí mi. Máa sọ. Before the Nígbà tí mountains were settled before the hills, I was brought forth. nígbà tí kò tí ì dá ayé tàbí pẹ̀tẹ́lẹ̀ tàbí orí erùpẹ̀ ayé nígbà tí ó ṣe ìpìlẹ̀ àwọn ọ̀run. Tó kẹ́nìkan bá lóun fẹ́ pẹ̀tẹ́ Why lórí I ọ̀rọ̀ said rẹ̀. they had not Kí a been tó the dẹ́rù land of bẹ̀, the field ìwọ of ni. the first Bíbẹ̀ of kí the a tó first of dẹ́rù the bẹ̀. olúwa kí a tó. Bí a fi wàhálà ẹ sínú omi, kí a tó dá àwọn orísun, ìwọ ni. Before the foundations, Kí a tó dá òṣùpá, ìwọ ni. you have been Kí a tó dá ìràwọ̀, ìwọ before ni. the stars were created, you were Kí a tó dá òkè, ìwọ before the ni. mountains were created, Kí a tó dá you were the òkun, one. ìwọ ni. Before the seas were created, you were the one. You've been in existence. Amen. Amen. Fọkàn ẹ balẹ̀ máa tó. So Kọ́ máa sọ pé just be standing before orí God. òkè náà fẹ́ pamọ́ sí. Inú ilẹ̀ náà fẹ́. It Kí a tó was dá created. ìyẹ̀pẹ̀, òun ni. Even Tó bá ní before omi the ló ti stars gbé lọ. were created, Tí omi orísun tó jáde, before ìwọ ni àbí bẹ́ẹ̀ the kọ́. fountain of the water is Bẹ́ẹ̀ náà afẹ́fẹ́ ló wà. maybe it is to be here. Mo fẹ́ travel. Whenever I want to travel, Bàbá ló sọ bẹ́ẹ̀. Mo fẹ́ It travel. has the Afẹ́fẹ́ wind. ṣe kí ni kó kàn yẹ. it plans on the wings of the here. Tó o bá nínú òkùnkùn ló ń gbé. If Tó bá ti you are fẹ́ living travel that ṣiṣẹ́ ìgbàlà. way, Òkùnkùn whenever I máa want to bọ̀. do the work of Orí òkùnkùn ló salvation, máa dúró ní báyìí. he will stand on the Ó dúró darkness. lórí òkùnkùn. He will stand. Ó fi òkùnkùn ṣe bí ẹsẹ̀ rẹ̀. He made darkness his footpath. Sọ bẹ́ẹ̀, abẹ́ ẹsẹ̀ rẹ̀ ní òkùnkùn wà. Darkness Abẹ́ ẹsẹ̀ rẹ̀ ní òkùnkùn wà. Darkness is under your feet. Oh God. Ní orúkọ Jésù mo gbàdúrà. Jesus' name I pray. Jẹ́ kíkú ẹ̀fẹ̀, jẹ́ kíkú ẹ̀fẹ̀, Ọlọ́run là ń wò, Jésù là ń wò yẹn. We are just Àwọn looking yẹn. at Jesus. Tó tọ́ bá ló sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́. So, Kíkà ìṣe péṣe la jẹ́jọ́ bí èdè Pétérù If we ẹ máa say fara we balẹ̀. speak with authority, Ó ní kì í ṣe ọ̀rọ̀ asán no, just vain words tí a fi yí lọ́kàn padà ní àbá yín sọ. through which we Ó turn ní ó people's gbọ́ minds that láti we are ògo látọ̀dọ̀ bàbá. Ó lóhùn yẹn ló pọ̀ sí lórí òkè. glory and honor. Ó ní àwa wà níbẹ̀ olóṣojú wa. And we were there when Ó ní àwa ní àwọn ọ̀rọ̀ sọ tẹ́lẹ̀ Then tó we have fẹsẹ̀ some múlẹ̀ ju eléyìí tí a gbọ́ lórí òkè lọ. Ó ní eléyìí tí a kẹ́ kíyèsí títí òwúrọ̀ yóò fi mọ́lẹ̀ ní ọkàn. Èlé yóò má ní ọkàn yín. Amen. The morning star Tó kí kéré mọ́ni dájọ́ kò tí ì nú sọ́ọ̀sì. life. So we are not a child's play That's here. Second Peter chapter 1:15. Ó ní kì í sọ̀rọ̀ gbọ́kọ̀gbọ́n. Not Ẹ̀ka just ẹ̀ka jáde ládàkalẹ̀ tó o bá ti wá bí kí náà fẹ́ tó ń bẹ́. Erémọdé ló pé. Erémọdé ló pé. Àwọn ọmọ náà káàdì kan máa fẹ́ mi wá ṣe lé ní òṣèré. Ìjàkadì lájọ ń jà. know that Òun gan mọ̀. not child's play. Wọ́n mọ̀ nínú ilẹ̀. Wọ́n mọ̀ nínú afẹ́fẹ́. Pérémọdé kọ́ ni wọ́n bọ̀ wá ṣe ní Bible They study. know that they know in the year that it's not just child's play that I came Gbé mi ò fáyé mi tayò. Bíbélì ló I'm kà. not playing with my life. nítorí kì í ṣe bí ẹni tí ń tọ ìtàn asán lẹ́yìn Ṣé o ti gbọ́? tí a fi ọgbọ́n kọ́gbọ́n là Kì sílẹ̀ í ṣàlọ́ àlọ́ o. lé àwa ń fi agbára àti Ṣé o ti wíwá gbọ́? Kristi This Jésù is olúwa wa not hàn physics. mí. This is not physics. This is ṣùgbọ́n not ẹlẹ́rìí ọlá ńlá rẹ̀ This ni is àwa not ṣe. assuming this principle. This is not Darwin's theory of evolution. Are you listening to me? Kì í ṣe ọgbọ́n ìwé Are you listening lélẹ́yìí. to me? This is not Plato's philosophy. Are you listening to Kì me? í ṣe ìmọ̀ ìjìnlẹ̀ Plato là ń sọ. This is not the theory of any human being. Tó tún lè ṣe Kò ń ṣe ìgbésẹ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti mọ́. ènìyàn rárá rárá. Gbogbo ọ̀nà ọdún ní kò rí bẹ́ẹ̀ mọ́. Kò rí bẹ́ẹ̀ mọ́. That Kò rí They bẹ́ẹ̀ say mọ́. one thing today and later they will deny that they didn't say this again. Bíbélì ló ń kà jàre. nítorí tí ó gbọ́ ọlá ohun ògo láti ọ̀dọ̀ Ọlọ́run bàbá nígbà tí irú ohun ní fọ̀ sí i láti inú ògo ńlá náà wá pé èyí lè àyànfẹ́ ọmọ mi ẹni tí inú mi dùn sí Tí mo lọ gbọgbọ sí débẹ̀. ohun yìí Ohùn yìí. yóò ti ọ̀run wá Ó ti ọ̀run wá. lé àwa sì gbọ́ Àwa gbọ́. And we heard it. nígbà Wọ́n tí gbọ́dọ̀ àwa kẹ́kọ̀ọ́. You must
ó ní àwa gbọ́ ó ní ṣùgbọ́n ẹ̀sùn oríire ju àwa tó gbọ́ ó ní ká ní àwọn ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ju ohun tí àwa gbọ́. word of prophecy ìtìsílẹ̀ tí ń tàn ní ìdí òkùnkùn. ibi tó kùkù bá wà ìmọ́lẹ̀ àmọ́ nínú ayé rẹ̀ níbẹ̀. wherever the darkness light will lead you. ó ní ẹ kíyèsí ìpínlẹ̀ ni gbogbo ibi tó kùkù bá wà. Let there be light. Let there be light. Let there be light. Amen. Kí ìmọ́lẹ̀ tí ó wà. Kí ìràwọ̀ òwúrọ̀ yóò fi yọlé ọkàn yín. Jésù àwa ayọ̀ lọ́kàn rẹ̀. And Jesus will illuminate your life. Ẹ farabalẹ̀. Just farabalẹ̀. Erémọdé kọ́ta jókòó tì. Ó ń sọ àkórí ẹ̀kọ́ wa táwọn mú lọ pọ́ìntì kan láyé ẹ̀wọ̀ ó sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ. Hallelujah. Hallelujah. Wọ́n náà ń gbé yẹ̀wò bẹ́ẹ̀ la máa parí ìwé ẹ̀kọ́ rẹ̀ sí. Wọ́n náà wọ́n tó gbọ́ ẹ̀rú bá wọn òun náà láti ń gbọ́ òun náà ń gbọ́ lójoojúmọ́ níbi. àìsí àwọn Mósè tó ń gbọ́ tí ò yé wọn àìṣe Mósè. àìsí àwọn tó ń ka lọ́jọ́ ọjọ́ ìsinmi tí mo tán ká òní tí mo fi ọ́. ó yé wa pé Jésù kú àti òkú àbí bẹ́ẹ̀ kọ́. Ó jíǹde gẹ́gẹ́ bí àti pé ó lọ sí ọ̀run ó bẹ̀ ní ọwọ́ ọ̀kan náà ó sì ń padà bọ̀ láti wá ṣe ìdájọ́ àyà tí both dead and the living. Ó yé wa. We understand. Pé gbogbo ohun tó lòdì sí wa la kàn máa gbé. Now what is contrary to us. Ó yé wa pé àjíǹde parí ìyà. We know that resurrection puts an end to suffering. It puts an end to suffering. Ikú ò lágbára láti dì mú. Death has no power to cling to him. Ó jáde ní tuntun. Because he came out. Wọ́n tún máa jáde nínú ayé rẹ̀. Good things will come out of your life as well. Ó ní Solomoni kọ́ ilé fún un. Though Solomon built house. Ó ní ọ̀gá ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Bó ṣe gbọ́n tó ilé Solomoni kàkàkàkà gbogbo ayé ló ń pè wò. Wọ́n ní ọ̀gá ògo ìgbé ilé tí a fi ọwọ́ kọ́. Bó ṣe tó tó yẹn. But God does not dwell in the house built with hands. Ó ní ilé ẹbọ ló kọ́. You have built a house of sacrifice. That is the sacrifice house. Bàbá wa sílé ẹbọ rẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń gbé. I'm not living there. Èmi yóò máa rìn nínú yín. That I will walk you. Èmi yóò máa jẹun nínú yín. I will eat in you. Inú ọkàn lèmi ń gbé. Shout hallelujah. Your heart as I live. Ó lẹ́yìn kò mọ̀ pé. You know. Ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run. You are the temple of God. Àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé ní inú. And that the spirit of God lives in you. 2 Corinthians. Verse 16. 2 Corinthians 16. 6:16. Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà. Bẹ́ẹ̀ni. Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi ò gbé inú wọn èmi ò sì máa rìn nínú wọn. Ó ti tó ọ̀nà wo la fi gbé inú wa? He is a lawgiver. Òun ni olóòfin wa. Kí ni mo pè é? He is a lawgiver. Ó ní bàbá mi ló fún Mósè lófin. It's my father that gave Moses the law. Ọjọ́ ń bọ̀ ni Olúwa wí. Olólùfẹ́. Time will come. Èmi yóò kọ òfin mi sẹ́nu yín. Inú ọkàn yín lèmi yóò kọ sí. I will write my word in your heart. Inú ọkàn ẹran. In the fleshy heart. 2 Corinthians. 2 Corinthians. Chapter 3 verse 2. 2 Corinthians 3:2. 3:3. 3:3. Bí a ti fi yín hàn pé. Yes. Ìwé Kristi ni yín. Bẹ́ẹ̀ni. Tí a ń ṣe ìránṣẹ́ fún. Bẹ́ẹ̀ni. Kì í ṣe èyí tí a fi tádà wá kọ. Yes. Bí kò ṣe ẹ̀mí Ọlọ́run alààyè. Ẹ̀mí Ọlọ́run ló kọ́. It is the spirit of God that wrote it. Yes. Kì í ṣe nínú tábìlì òkúta. Bẹ́ẹ̀ni. Bí kò ṣe nínú tábìlì ọkàn ẹran. Bó la kọ́ sí inú tábìlì kíní o. The tablet of human heart. Bó la kọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí o. The tablet of human heart. Kọ́ sínú ọkàn rẹ̀. It is written in your heart. Bọ́ sí ẹsẹ̀ ìkeje. Verse 7. Ó ti ẹsẹ̀ ìkeje kàkà bẹ́ẹ̀ni. Òun ló lófin. Wọ́n bí iṣẹ́ ìránṣẹ́ ti ikú tí a ti kọ́ tí a ti gbẹ́ sí ara òkúta. Now, if the dispensation of death engraved in letters on stone was inaugurated with such glory and splendor. Ibi tí a bẹ̀rẹ̀ mo ti sọ́nù ẹ̀kọ́.
ibi tá a bá ti gbé òkúta yẹn dé òkúta ló wà ní àkótí ẹ̀rí ibi tá a bá ti gbé òkúta dé kí ló máa ń ṣẹlẹ̀ ẹ̀bẹ̀ òkú Ọlọ́run á ṣì jì. The Ark of the Covenant, wherever ó ní àwa akọ òfin yẹn sí ọ̀la yà àkọsílẹ̀ àyà kí ló sì dìbò bó ṣe wà yìí mo ti sọ lọ́jọ́ Sunday. You are covered with the glory of God. The glory hidden for the foundation of the world. That is the 3 men that walk with you. 3 men that walk with you. So àwọn agbẹ̀dọ́ lè máa sọ pé mi ọkùnrin mẹ́ta ló ń bá akọ wọn. Áńgẹ́lì Olúwa dúró tì ọ́. The angel of God. Ọwọ́ sọ́mọ dúró tì ọ́. Ìmọ́lẹ̀. And the clouds and the light. Ìmọ́lẹ̀ yẹn mọ́. And the light shines. Òkùnkùn bọ àwọn tó ń bọ̀ lẹ́yìn. And while darkness contained those behind. And the angel of God that was before them came behind them. All ways in that were opened. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So ògo yẹn ti kọjá lọ. But that glory has passed away. Kì í ṣe òfin tó ń fẹjọ́ òun gan ló lófin ó dẹ̀ ti kọ́ sínú ọkàn. He has already written it in our mind. Ó lọ Hébérù orí keje. Hebrews chapter 7. Ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. Yes. Then it's coming. Yes. So says the Lord. Hebrews chapter 7. 8:7. Nítorí láti pé májẹ̀mú ìṣáájú ni. For if the first covenant had been without defect, ǹjẹ́ àkìbá tí wáàyè fún èkejì. There would have been no room for another one. Nítorí tí ó rí àbùkù lára wọn. Ìyẹn ò ràn wọ́n lọ́wọ́. However, he finds fault with them. Àwọn ènìyàn náà lábùkù wọn ò lè múṣẹ́. Yes. Kíyèsí ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. Gbogbo wọn ni ẹlẹ́ṣẹ̀. Gbogbo wọn ni ẹlẹ́ṣẹ̀. Ẹni gbogbo wọn ni ò lè pa òfin yẹn mọ́. Wọn ò lè tẹ̀lé. Wọ́n á sọ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí olóògùn. Gẹ́gẹ́ bí olóògùn. Inú yín lèmi yóò kọ òfin. It is in you that I will write the law. Ìṣe gẹ́gẹ́ bí májàmú tí mo ti bá àwọn bàbá wọn dá. Ojúkò ní yẹ̀yẹ́ olófo ni wọ́n nígbà yẹn. It will not be like the covenant that with their forefathers. Torí pé ẹ ṣe àṣeyọrí. That today you will overcome. Màá jẹ́ kó dáa fún I will make sure that it's well with you. Màá kọ́ sínú àyà rẹ̀, màá máa gbé inú yín, màá máa gbé inú yín, ẹ̀jẹ̀ ènìyàn mi, màá jẹ́ kí ni Ọlọ́run. And I will be your God. Ẹ ò ní kùnà láyé. Not go Ètò tó wrong. nìyẹn, tó ní màá máa rìn nínú wọn. That's how we walk Second in Corinthians them. 6, màá máa rìn nínú wọn, màá máa I'll be jẹun walking nínú with wọn. them. Fellowship with you, fellowship with Have you. fellowship with them. Ẹ máa gbóhùn mi. You will be listening to my voice and I will be listening Wọ́n to bàbá your yẹn ò voice. gbóhùn mi nígbà yẹn. But those Wọ́n fẹ́ fathers didn't. wọ́n ní òtí ẹ̀ṣẹ̀ tá a ti gbọ́. They said they were not. Wọ́n ní má bàa wá sọ̀rọ̀ mọ́. Wọ́n lónìí ẹ̀ gbóhùn. Amen. But today you will hear my voice. Gbọ́ ni wọ́n forí lé. They all went Wọ́n ní wọn ò fẹ́ astray, gbóhùn mi. saying they didn't want to Màá máa listen gbé to inú God. yín. But today I will reside in you. Ẹ padà sí Kọ́ríńtì kejì. Let's go to 2 Corinthians Ẹ jẹ́ kí n parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọ lé. and end the teaching. Parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọ lé. That's verse 16 alone. 6:16. Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà. What agreement can there be between a temple of God and idols? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. For we are the temple of the Ìṣẹ̀lẹ̀ living God Sólómọ́nì and not the house of Solomon. pẹ̀lú ọgbọ́n tó fi kọ́lé. Èmi ẹlẹ́dàá wá kọ́ ọ Despite gẹ́gẹ́ the bí ilé. wisdom with which to build the house. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé Yes. èmi ó gbé inú wọn. Èmi ó gbé inú wọn. Èmi ó sì máa rìn nínú wọn. Tí ò ní bẹ́ẹ̀ yẹn. Even Máa as God kékeré. said, I will dwell in Máa rìn them nínú wọn. and Máa with rìn and nínú among them yín. and will walk with and among them. Èmi ó sì jẹ́ Ọlọ́run wọn. And I will be their God. Wọ́n ó sì jẹ́ ènìyàn mi. And they shall be my Bẹ́ẹ̀ kọ́ rẹ̀, people. ó lẹ́ni tọrọ ìbá tẹ ráyè, tí àṣẹ ìbá tẹ ráyè lẹ́nu rẹ̀. Whose Ó ní message èmi àti bàbá enters yóò tọ̀ ọ́ wá. A ṣe Father, the gbé Father wa and I sínú will come rẹ̀. to him and we abide in him. We make our own. Olófin wa nìyẹn ó ti He is our lawgiver. Àṣẹ rẹ̀ ló ń bá wa rìn. It is his authority that Ọlọ́run yóò máa accompanies ṣe mọ́ ọ us. lára. But the word of God Àṣẹ is yẹn the yóò máa bá word yín of kọ́ wọlé láyé. and may the authority of God work with Torí you in mo ń life. gbé inú mi. Because Òun rìn you live nínú in mi. me, you Òun walk bá in mi me, sọ̀rọ̀. you are Àjọ ń talking to me sọ̀rọ̀. and we have fellowship.
kì í ṣe ohun tí wọ́n ń gbọ́ tí wọ́n ní wọn ò ní gbọ́ mọ́. It wasn't the voice they were ṣùgbọ́n mo gbọ́ òun rẹ̀ yóò ṣe mí rere. When you hear the voice, it will do you good. It will do you good. It's not Ìmọ́lẹ̀ Ọlọ́run yóò mọ́lẹ̀ nínú ọkàn yín. a story, but Àṣẹ Olúwa yóò máa ṣẹ mọ́ yín lára. the light of God will illuminate Ní ká lọ́dún your kọ́lọ́wọ́ heart, Ọlọ́run mo parí ẹ̀kọ́ mo lọ lé nìyẹn. and the authority of God will Olúwa ò establish ṣe in your o. life. Ó ń sọ̀rọ̀ Lord, tàṣẹ. God thank you because you speak Ó ń authoritatively. sọ̀rọ̀ tàṣẹ You tàṣẹ. speak Ó ń authoritatively. kọ́ni tàṣẹ And you tàṣẹ. teach authoritatively. Aláṣẹ ni ọ́. You are Aláṣẹ lórí ayé. Aláṣẹ lórí ayé. you have authority upon the whole earth. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ń jẹ́ èmi ni.